Happy birthday to you. The song of this day. Congratulations. Happy birthday to you. Happy birthday to you. Good afternoon, everybody. Good afternoon, good afternoon. Thank you for joining me. Happy birthday to you, Dr. Kemi Adeyinka. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, darling. Happy birthday to you. Happy birthday to you, Dorcas. Happy birthday to you. Yes. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. Hey, happy birthday to you, Folodi. To you, Oluwamodo Kasi. Happy birthday. Gege, yay, mo gbé. Ẹgbẹ́ ló kó mọ́lẹ̀ ìyá Àbẹ̀kẹ́. Ìjọ wọn lọ́jọ́ bí mo bẹ́ẹ̀ jó bóyá oṣù wà ní Tọ́kì ó jẹ́ máa gbọ́. Yéèpà. Ẹ bá ń tẹ́ bá ń tì ẹ lóko ìjọmọ bẹ́ẹ̀ ẹ bá ń wish happy birthday. Happy birthday to you. Yay! Gege. Okay? Yeah. Eletumare, Eke Osama. Eletumare, Eke Osama. Eletumare, Eke Osama. Eletumare. Son of wisdom, congratulations. Happy birthday to you. Congratulations. Happy birthday to you. It's Dorcas' birthday. Let's wish her happy birthday. Sending your good wishes to her, your prayers. Congratulations. Happy birthday to you. Congratulations. Happy birthday to you. Ẹ máa ń sábẹ̀ kẹ̀kẹ́ tí ẹ máa já ń tọ́kì. Bẹ́ẹ̀ ni. Ní lọ́jọ́ ìbí ẹ, ó kú àṣeyẹ, ẹ̀mí àṣọpọ̀ ẹ̀ ọ́. Ó kú àṣeyẹ, ẹ̀mí àṣọpọ̀ ẹ̀ ọ́. Yéè! Mo fọ́ happy birthday. Omi ṣe ń jùdí rí ẹ máa imagine mi ṣe ń jùdí lánàá. Kẹwàá wò pé àpàlà àti gbogbo omele ló ń lù papọ̀ yẹ omi ṣe ń jùdí fún ọ̀dọ̀ mo gbé èmi nìkan nù léyìí. Jẹ́ kó dalẹ̀ kí n gbórí jáde kí
ìwọ sweet voice late wá torí dọ̀kásì pẹ̀lú gọ́gùn àwọn tó mẹ́ja lábẹ́ omi tí wọ́n á fi celebrate àbúrò mi ẹ kó dalẹ̀. Happy birthday, happy birthday, happy birthday to you. Yeah, the coffee step down. Yeah, the coffee pa. Yes, yeah. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. Happy birthday to you. To you. Abba. Ah, morogo. Ah, bàbá òbèmí náà ni yá. Yeah. Ah, yeah. Ah, prosperity. I mean, happy returns. Happy birthday to you. Fayez Brown ó rí bí ṣe ń gbọ̀n dí àtọyàn ọlọ́run elédùmarè mò ń gbọ̀n burúkú mi tí mo wà ẹ̀yẹ kẹjẹ́ rí mi tí bá ní mò ń gbọ̀n ni àfi ṣe ni gbígbọ̀n yẹn kọ́fì ni mò ń mú kíṣì ni mò ń gbọ̀n ìdí yìí mi ìfẹ́ tí gbọ́lù D Williams D mama you see me you see me dancing ẹ jọ. Àwọn òfin èkì ẹ̀ when we are happy ni o ẹ tó ní ìbànújẹ́ ló ní nǹkan ẹ̀kọ́ mọ̀ rú kiri o. Yéè dọ́dọ̀ happy birthday to you Àbẹ̀kẹ́ ṣó ń gbọ́. Happy birthday to you. Thank you so very much, everybody. God bless you. We always have cause to celebrate lágbára Ọlọ́run. Ẹ jẹ́ máa fi coffee yẹn step down. Coffee ló nílé ni ló lè ṣe. Yo, thank you so very much, everybody. Dorcas, happy birthday to you. We wish you a day as beautiful as you. We wish you a year as energetic, as productive as you, because you're so energetic, so productive. This is the best year ever. You know, tremendous things are happening in your life. We're so very happy for you for this day. We pray that the Lord Almighty will give you a special birthday gift himself. There's no amount of gift that we can give you that can be as big as that of God. So we pray that the Lord crown this day with loads of pleasant surprises for you. You will celebrate many more years. Ní agbára Ọlọ́run. Àníwá ẹtì. Àníwá kọ̀ọ̀kan nù wá tì. Ọlọ́run àjẹkẹ́mi ṣe púpọ̀. Ọdún láyé lágbára Ọlọ́run. Ìgbà ọdún bó ṣe máa ń sọ pé ọdún kan ni. Bí ó ṣe jẹ́ ni òun lágbára Èdùmàrè. Thank you so very much, everybody. So this is Dorcas. You all know her ways. We have to celebrate her because she's the chief we like call her celebrator, be celebrator on this Facebook. She knows how to celebrate anybody and just everybody. So we don't have a choice but to just, reciprocate because she deserves it. She's a good girl, to be candid. So kindly send in your well wishes. You can go to our wall and wish her well and leave her messages there, and let's make the day a memorable one for her. Thank you so very much, everybody. So Dorcas, I've got my teacup here, not a wine glass, but then I'm raising it up to long life, to sound health, to immeasurable wealth, above all to peace of mind for you. You know I love you. That you know from the one. Cheers. Your mommy. I know it's setting. I think she want to eat that little one purple champagne. It's in purple coffee, right? We have a topic to treat for today.
aláti join gbogbo ẹ̀ papọ̀ ni. And let me use this medium to welcome my brother from Kudeti. I always call him Balogun Dodondawa of the Aboderins. Yes, it's my brother, it's my paddy. Èèyàn tèmi ni. Ẹ bá gbọ́ Kudeti ṣáláwà tá ti gbé ń ṣeré lọ́wọ́. Ẹni òdùmọ̀ kò gbọ́dọ̀ sọ Mama Sido ló ń bọ̀. Ẹni òdùmọ̀ kò gbọ́dọ̀ wí Àbíkẹ́ ló sọ bẹ́ẹ̀. Ẹni òdùmọ̀ kò lọ pokùnso yẹn ní Yéjídé. Bẹ́ẹ̀ làwa ti gbé ń fẹsẹ̀ gbá táyà pẹ̀lú àwọn tí Naija jọ lọ́ọ̀fù èèyàn mi o. Kò sí ohun tó káyé àwọn ò bá yàn wí àwa ń kéèyàn tí a ní. Kò káyé ẹ ṣáàmù ẹ̀yàn ọmọ mi. So Naija Jollof, I raise a glass to your coming back as well. We miss you so very much, bro. How you doing? Happy New Year. These are good people. They know what they want. They know when to dedicate their time to good things of life, and they know when to come back to play on the field. And when they are done again, want to share love. Prince Kenny, I love you, my brother. How are you? I miss you, Prince Kenny. You don't fashion me. Kilo day now. Ṣé wàá pa a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn rúmọ̀ mọ̀ǹgà àwọn tó máa ń gbé rúmọ̀ nípa àwọn èèyàn ní èní ìṣòye yín bẹ́ẹ̀ yẹn ọ̀tọ̀ ni pé kíyàn gbé rúmọ̀ ọ̀tọ̀ ni kí wọ́n fún ara rẹ̀ kó máa bá wọn spread it's okay for anybody láti àwọn tó máa ń gbé àwọn rúmọ̀ mọ̀ǹgà àwọn blackmailer ló máa ń jẹ́ bẹ́ẹ̀ wọ́n good gan níbi ká sáré spread propaganda tí ó sì nǹkan tí ò ṣẹlẹ̀ rí ṣòye yín kí wọ́n fabricate oríṣiríṣi irọ́ ṣòye yín but then it's another thing kí wọ́n máa bá wọn spread ẹ̀ ṣòye yín tó yẹn náà ni ọ̀tọ̀ làwọn tí wọ́n fi iṣẹ́ aburú yìí rán ọ̀tọ̀ tún ni àwọn tí wọ́n máa ń bá wọn gbé káàkiri orí afẹ́fẹ́ tẹ́pẹ́tẹ́pẹ́ tí kan ló yẹ kán gbọ́ ìjẹ́rú èèyàn bẹ́ẹ̀ ni wọ́n tẹ́pẹ́ tó bá gbọ́ nǹkan o máa ń believe o how much do you even believe the things that you hear on social media we need to talk about it we hear a lot of things shitty things are quite unbelievable about ourselves at times how much do you believe in all those lies ẹ máa rẹ́ lòmíì tí wọ́n bá bàjẹ́ tán báyìí tí wọ́n bàjẹ́ tán ẹ fẹ́ bìlíìfù nǹkan tó sọ ń pẹ́ àgàgà tára alẹ́ bá tún wá lọ wà ń bẹ̀ Mama Sido jẹ́ kó máa yé Davina Mary Mama Sido náà ni ìyá yín náà ni ọba àwọn aláṣàkáṣà ẹ jẹ́ kó máa yé yín tí má ti ń jù sí yẹn kan Mama Sido náà rè yẹn lòun papa tọ̀ síbẹ̀ èmi gan mama tọ̀ síbẹ̀ ẹ jẹ́ òkè brọ́dà mi náà ni Àbáàsì alẹ́ torí kó tó ọmọ Ìbàdàn ká mọ́ inú one love nìjẹ̀bú máa wà ní ti ẹ̀jẹ̀bú gbogbo èèyàn ló ń kó mọ́ra ṣóyè yín ire kígbe kìkà kígbe màámi I love you anyway ṣóyè yín ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn tó máa ń spread rumor nípa èèyàn nípa àwọn abanijẹ́ tó máa ń ní abanijẹ́ ò kí ń gbayì ìjọ tẹ bá ti dẹ́kun àti ìbanijẹ́ wọn níjọ́ yẹn náà máa ba ìwọ gan jẹ́ kanlẹ̀ tẹ̀bí tara àti gbogbo ìdílé ẹ̀ gbogbo ìwọ ọ̀ṣẹ̀dá tó bá ti jẹ́ pé bí ìwà àbàjẹ́ tó bá ní ibo ni rúmọ̀ yìí ti generate come one thing tẹ́mi ò kí ń ṣe ni pé kí n máa báyàn kó sí nǹkan kan náà tẹ̀lé gbọ́ lẹ́nu Àbíkẹ́ confirma ni abárẹ́ni tó bú mi rí tí mo lọ bú màá ti kọ́kọ́ find out ń pa tàn gbé sí ayé ẹ̀ pé ìwọ fẹ́ bú èmi tẹ́mi bá ju tèmi lẹ̀ ṣé èmi ò ní bá yín ṣe rúmọ̀ mi ìmọ̀ ara bú ṣe. So we hear a lot of things on this social media tẹ́ pé ǹjẹ́ ẹ̀yin wà lára àwọn tó máa ń believe ẹ̀. You too, you have to check. I hate it when things are going on and people are calling me. AJ, wọ́n sọ pé wọ́n ti gbé ọmọ kan ní ẹjọ́. Nobody should call me for such. Èmi ò fẹ́ gbọ́. Because ọ̀tọ̀ ní ká ṣe èrè máa sọ̀rọ̀, ọ̀tọ̀ ní kí wàá ṣe èrè mi kò tún bá wọn promote ẹ̀. When you are a promoter of such rumor, there's a tendency that you are likely to spread it from the onstart as well. So if you are not a promoter of such rumor, why are you asking me the things that you already know are lies? And now let's assume, you see, rumor is rumor. The ones that are now true, let's assume they are true. Is there anything you can do to change the situation as an adult? As this person that the rumor is affecting come to you to meet you to give him or her food? Ṣó ti gbé sáré wá bẹ́ẹ̀ pókè o lẹ́yìn tó gbé mi lọ́lẹ́ lẹ́yìn tó ṣe kinní kan fún mi o ẹjọ́ ẹ wá dáwó fún mi tí ò bá ti kàn mí báwo ló ṣe kàn yín láti máa bá wọn spread irú ẹ̀. You see a lot of people they will pretend AJ àyàwó kọjá ńgbà tá gbọ́ ni kí làyà yín jẹ́ fún ṣé ó di gbèsè sí yín lọ́rùn wọ́n gbé bùkátà ẹ̀ wá bá yín
Me, I always sleep dọ́kàn. Ẹni tó bá máa ṣorí burúkú ló máa ṣorí burúkú. Things happen even àwọn èèyàn tó súnmọ́ ẹ gan náà spread the rumor. Tẹ́ pé you see all this rumor at times people will be looking for people that are quite close to you so that wọ́n lọ find out. Ẹgbọ́ àti ẹgbọ́ pé wọ́n ní èjè ò nílé ẹgbọ́ afẹ́ help ni o. It's a lie. But why do you have to be a promoter of such rumor in the first place? Why do you have to watch it? Why do you have to believe it? It is only people that are gullible, that are stupid, that will come to this Facebook and believe some things from some, moronic fools' mouth. The same people who has played you for years, who has called black for white, who has called white for red, tí ẹ dẹ̀ rí glaringly pé white yẹn ò red nìkan tó pè ní kíní, and yet you still hear another one and then she might believe, and then you'll be getting yourself worried for no reason. Let me tell you, the only way you can kill a rumor is when one person tells you, you refuse to tell the other person. This is how to kill a rumor that is traveling about, a false rumor that we all know this is a false rumor. Well, the first thing you do when you hear it is to challenge whoever that presents it before you. Ibo lẹ́yìn tí máa ń gbọ́gbọ́kúgbọ́ náà. Ṣó yẹ kẹ́yìn náà tí ẹ máa bí mi. Kò yẹ kẹ́ máa bí mi rú ẹ̀ náà. And then you quench it there. Tẹ́ bá ti gbé fún ẹni tó gbé wá yẹn. You don't bother to pick up your phone and then call the next person. Àbẹ́ ẹ máa gbọ́ oríṣiríṣi nǹkan tọ́mọ yìí. Ẹ gbọ́ ṣé kò ṣe pé tòótọ́ ni. It's because ó ṣì ń believe ẹ̀ stylishly. Ó ṣì ń believe nǹkan tó gbọ́ yẹn. Ó mọ bó ṣe máa sọ. Era wọ́n ní kò fẹ́ pòròpòrò bàbà dénú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé rúmọ̀ yìí òun ni wọ́n ń dóde láti gbọ́ nípa èmi àti yín. Wọ́n ń dóde bíi pé kán gbọ́ pé àwọn ti kú lójijì. Bíi kán gbọ́ pé àdánwò ti ṣẹlẹ̀ sí àwọn. Wọ́n gbọ́ bíi kán gbọ́ pé àwọn ti wọ́n dóde pé kán gbọ́ pé àwọn ti gbé ọmọ sí. So don't be shocked when they accept the rumor with both hands and smiling. And look at what happened to me in Ijebu. You see some fools saying, oh, Abike, we heard that when Mayegun saw her, Mayegun, King Wasiu chased her away. And then when they saw the video, how do they feel? When people lie on you, you don't have to come out to debunk them. It is the stupidity that dwells in them, the foolishness that dwells in them, that refuse to leave them. And the evil that they are wishing you, that will still eventually come back to them, that they are expecting. So why do you have to promote it? I mean, it's just crazy. I hear people say a lot of things, I hate to do this, but then I still have to hit the nail. When people come and say, oh, we hear that somebody is being deported. I say she's been deported. So when someone is deported now, you see it as a big problem. Is this person someone that you have fed his or her family before? Someone that has fed a lot of people, that have assisted a lot of people that we have seen with our eyes, koro here. Let me tell you, when you do good in life, even when you want to fall, it is that good that will be your support network. It will not let you land on the floor before it pick you up. You have to leave the rumor mongers, the ones that will call on the phone. Did you see their face? These are depressed idiots all over the place that has not even got a life. Before you spread a rumor, challenge the person spreading it. I like it when the person spreading it says, any ma dash of money, any ma bunini. Before you abuse me that I cannot go anywhere, she's limited to here. Let me see you first in Nigeria. Iwoto mabuyo, travel around the world. You cannot travel around the world. They challenge us. Stop doing many jobs. Do jobs in your life in your gun. Take some bold step. To le mu won ri nkan to nse fun eniyen as a boo, as pe boy ojo okay. You come out, you run your mouth today like a mad idiot that the knot and the bolt of his or her head is loosened. I mean, what do you gain in spreading rumor about people? Kí lẹ fẹ́ gain in there? Ìbàjẹ́ èyàn ara ẹni. We hear all kind of things on this social media.
we hear where they say Àbíkẹ́ ongbele onílé ni wọ́n ṣí ṣọ́ọ̀bù kíní fún àwọn gbọ́ pọ́n ṣí ṣọ́ọ̀bù mẹ́wàá fún. Even my own people that are close to me are spreading such news. I don't care. I have never given a hoot about this motherfucking idiots before. I don't care. Because number one, let's assume somebody gives me 10 houses. Is it for your grandfather? It's for me. Let's assume they give me 100,000. Is it for your grandfather? Thank God the person say it is for me. It's not for you. Let's assume they give me 10 shops. It is for me. It is not in record that I have come to steal your father or your mother or your aunties, whatever. Let's assume this 10 pant I'm wearing is given to me. The person say I'm giving it to Àbíkẹ́. And then when you want to spread rumor, you say, oh, we heard that all the things that she owned in her life, it is this person that gave her, that gave me. How is that your own problem? Because me, I don't bother to come out and debunk shit. I don't bother myself to come out and debunk. To those of you who believe, oh, she has gotten so much, it is you that will be left worried for my own headache. It is you that will be using Panadol for my own headache. I don't give a hoot. So you see, it is you, rumor monger, who has got a problem, who is packing the leftover shit of whoever you're spreading rumor about. Because that person has moved on. Who cares about what you're talking about? Who cares about how many people is promoting it with you? And after promoting it, what can you do to my own person? Ma sọ pé ẹ má fẹnu bara wọ mi jẹ́ o, ayé ẹ má fẹnu bara wọ mi jẹ́. Olórin kan ló kọ bẹ́ẹ̀. Kọ́ má fẹnu bara wọ wá jẹ́ o, kọ́ má fẹnu bara wọ wá jẹ́. For whoever tó bá jókòó láti máa gbé ìgbékúgbé, ara ẹ ló ń bara wọ ara ẹ jẹ́, kò ń ṣe ẹni yẹn ló ń attack. Let me tell you. It is your own problem, your own headache. For everybody to man spread the rumor, the things that they are going through, nílé ayé wọn, ó worse. Ẹ̀yin lẹ máa mọ ẹni tó fún ní 100,000. Ẹ̀yin lẹ máa mọ ẹni tó gbalé fún. Ẹ̀yin lẹ máa mọ ẹni tó ra mọ́tò fún. Ẹ̀yin lẹ mọ ẹni tó ṣí ṣọ́ọ̀bù 100 fún. Ẹ̀yin lẹ mọ ẹni tó deport. Ẹ̀yin lẹ mọ ẹni tó kọ ẹ̀kọ́ lẹ́nìí. Ẹ̀yin lẹ mọ ẹni tó mọ́kú lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin yìí náà ni gbogbo ẹ̀, rumor monger. Ẹ̀yin ò níṣẹ́ ni, ju pé kẹ́ máa ṣáyé aláyé lọ ni. Tabaware ni táyé ti tẹ̀ lọ́dà tẹ́ pé nǹkan tán gbélé lọ́wọ́ nìyẹn. Why do you have to be a supporter of such host? Ògbójọ́ tó rí dé bá pọ̀ yín náà báyé ṣe máa fẹnu bàrà wọ́n yín jẹ́ tọmọtọmọ nìyẹn. Èyí tẹ́ ṣayé aṣù oṣù káwọn gbélé yín lórí. Nobody cares about you all. Let me tell you, if you like, stage like 100 callers on the show. It's like somebody know this to be your style that you inherited from your mother. And then we say we are bothered. Who fucking gives a hoot about the lot of you? Kini yala ya yin fẹ́ ṣe lẹ́yìn rumor yin? Kini ten father yin ti ṣe rí fáwọn tẹ́ gbé rumor yẹn pa wọ́n lánàá? This is not the first you'll be doing. You have done it to some people. After all this rumor, what have you done? Kí lẹ lè force láti happen? Nǹkan burúkú gbà. Nǹkan burúkú jai òun ni. Nǹkan tójú yín ò tó kẹ́ máa fẹnu yín fà. Ẹ máa fẹnu fà gbé kiri. Ẹ máa fẹnu fà tọ̀ kiri. Ẹ lẹ́ ń sọ̀rọ̀. Rumor mongers. Rumor mongers. Somebody will say when it does not involve you, you don't have to be involved. Let me tell you, the only time that you should have a headache is when that person, let's assume now I am homeless. Have I come to your house to say, Joshua Mole so no joko abojo meji? As long as it is not in your own house, kò wá bẹ́ẹ̀ fowó oúnjẹ, kò gbé wàhálẹ̀ wá bẹ́ẹ̀. Why are you giving yourself headache? Àbí nǹkan tẹ́ wí ìṣẹ́rù kó máa wọ́ọ̀sì jù yẹn lọ. Ọ̀run ò gbà fún yín. Kí ló bẹ́kúndé, kí ló fọ̀fọ̀ tẹ́ ń ṣe? Rumor monger. Ó ṣe jẹ́ pẹ̀lú yín náà ti máa ń bá gbogbo ẹ̀. Nǹkan burúkú ni láyé ìkẹ́ máa gbọ́ kéèyàn máa sọ̀rọ̀. Ìwọ náà gbọ́ pọ́n náà fún lówó. Ó parí owó yẹn. Ẹjọ́ ń ṣe rumor monger lẹ́yìn méjèèjì. Àwọn fún ní kíní 100,000. Rumor monger lẹ́yìn. Gbogbo ẹni tó bá jẹ́ pé ó lè kọjú sẹ́ni. Me, I am so bold. I swear to God. Something happened one day. One of my kinsmen called me and said, oh, AJ, we heard that so person gave you so money. On a good day, I wouldn't do that.
And I was pressurizing this person. Where did you hear this shit? So I said, so who did you hear that gave me money? I said, okay, hold on the phone there. He didn't even realize what I was going to do. I placed a call straight to that person that they say she was involved. And I said, okay, so person. This person on the phone said you gave me so money. Where did this news generate from? If I may ask you. And then the person said, me. I didn't say so. I am never involved in such. And I called the person that called me. I said, come, where did you get your news? And then he pointed again further. This person said it. At the end of the day, he dropped his hand. He's like, hey, Jay, I am so very sorry. Because I let him hear direct from the horse's mouth. This is what they call integrity challenge. I don't do hanky-panky. And that is because I believe I owe just this one. I just wanted him to know. So that when they start another day, he wouldn't be one of those people that will flush when I'm flushing the rumor mongers. I don't like it. Don't you be a promoter of rumor. Don't help them to circulate it. When you circulate it, you're a rumor monger yourself. I like it when I gbeshole people. You know when you gbeshole people, when you insult them. So Thomas Belonko, Farida, House of Frida, was in this country before she left for Nigeria. A lot of the friends of the people she left here today, they are envying her, let me tell you. Because she's one of the biggest babe today in Nigeria, making waves. A very big entrepreneur. So you see, Kini consciousness, it's not the end of the world for anybody. Like I told you, it's not everybody. Nibi bayi, lo mashori ren lo yibo. Stop making the people in Nigeria feel useless as if they cannot make it or they cannot be bigger than you. Dangote and Femi Aliko and Femi Otedola and Aliko Dangote. I don't think they live abroad. Yet a lot of people abroad respect them, and we are all praying and wishing to be like Femi Otedola and Aliko. You know how many people has left this country not to show really. He whatever aye o balance o begbemu o futu aji ni e tu wa ba ise de gba te se o quality to tun o ba to si mu. Kò sẹ́ni tó fẹ́ láwùjọ ò ní any good reputation láàrin gbogbo èèyàn. Nílò òyìnbó ń sọ̀rọ̀ pali. What the fuck is pali? I have always said this pé ẹjọ́ mo máa ń like káwọn onílàákàyè ni mo máa ń fẹ́ bá dòwò pọ̀. Mi ń bá àwọn olórí burúkú èèyàn dòwò pọ̀. I like people that will challenge the reason why I'm here. What do you gain from here? It's not everybody abroad that is making it. I keep saying this. There are so many people that when you see them come from Nigeria, you know Igbo people, you refer to them as ma. Because one bá yín lójúmọ́ lé ní pẹ̀lú náírà. Tí ará Naija bá dé tó bá kówó dé, sọ̀rọ̀ máa ń mú ọmọ London ni, ẹ máa ń gbé wọn lọ. Tó bá ra oúnjẹ tó sí yín lọ́rùn, ọmọ London máa ń parí owó ẹ̀ ní wọn lè sanwó àlejò. Ọmọ Naija tó bá carry ló máa san bills. Gàrà ni mo ń sọ fún yín yìí, mo ti fi ojú mi rí severally. Àwa máa wọn tẹ́ pé tó máa dé látẹ̀kọ́ lẹ́ni, àwa máa ń bẹ̀bẹ̀ pé ká rí wọn ni tó bá ti dé sílùú yìí, èmi Àbíkẹ́ wà nù wọn, mo máa bẹ̀bẹ̀ pé gbọ́ mo gbọ́ pé ìbọ̀dá kíní kan wà bí ṣé tòótọ́ ni, jọ fún mi nọ́mbà àwọn ẹ̀gbọ́n mi ni. Àwa lọ gba náírà tó máa kó fáwa in pounds. Wọ́n bí ọmọ London rẹ̀, ọmọ London tó bá lọ lé fọ́lidé tó bá pẹ́ jù ó máa ń dé broke ni. What are we talking about, you fucking rumor monger? Ẹ̀rẹ́ ni sọpọlọ sínú orí yín, abẹ́ ya wèrè. Ọmọ orí mi jọ jẹ́ kán deport mi lọ síbi oríire. Jẹ́ kán deport mi lọ síbi tí ma ti ṣe oríire ní ayé mi. Tọ́wọ́ àwọn ọmọ Naija bá tẹ̀tán, wọ́n máa ń gbà yín lójúmọ́ lé ní náírà ló fi ń ra lé yín. Ẹ̀yin tẹ́ ẹ ra mortgage yín máa san gbèsè kú ni. Kí láǹfààní? Mélòó nu yín lẹ lè ra tọ́kẹ́ san sáré sanwó láàrin 5-10 years. Àwọn tó máa rà sanwó láàrin 5-10 years. Bóyá ìyá yín ti san débì kan wọ́n jogún lé yẹn fún yín, ẹ̀ ń continue. Ẹ gbàgbé wèrè. Who is talking? Àwọn wèrè irun àwọn olórí burúkú àṣìírí ẹ̀dá wo ló kóra wọn jọ. Stop spreading rumor with them. Ẹ jẹ́ kán ṣorí burúkú wọn. Béèyàn kan bá pè mí ní ayé yín kẹ́ wá béèrè pé ṣán gbé lágbájá lọ lè máa gbé yín ṣépè ni. Mi ò fẹ́ gbọ́ ẹ má pè mí mọ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí wọ́n ní ilẹ̀ ti gbọ́ yẹn. Tẹ́ ẹ bá fẹ́ kí n gbé yín ṣépè, kí Àbíkẹ́ gbé yín ṣépè. Don't you dare call me to confirm shit. I don't promote such. Tó máa gbé lọ́lé nílé ìyá yín ló dé sí nàbílẹ̀ bàbá yín. Báwo ló ṣe affect ẹ̀yin?
Some people will call you, they say torí I like it now. Torí pé fẹ́ confirm lọ fáwọn tó ràn yín wá nínà. Àbí kẹ́ súnmọ́ ó máa lè sọ fún yín. Ẹ ya wèrè ni, ẹ ń bọ́ ni àbẹ́ ẹ̀ fún lówó oúnjẹ. When people start to spread rumor and then you are promoting it with them, you are a rumor monger as well. But when you disregard it and you just look at them as a mad, set of people, then you will just be laughing. You look at them and you will be laughing. Okay, Emma wa won were. Emma wo bon se nsinwin. You should laugh at them. Who told you Loyinbo is the end of everything? Let me tell you, ìwọ tó alárò pé tó ti rọra ẹ pin o mọ̀ pé kò lè sí nǹkankan fún ẹ mọ́ ní any other place in the world apart from here. Òun nìkan ló máa fojú di ìlú mi. But when you see yourself as a world breaker, you will tell them pé tó bá bá rẹ nínú Afghanistan, wàá sì máa ṣe kíni, ìwà sì máa wàá máa gbilẹ̀ nù bẹ̀, wàá máa gbúrú ẹ̀. Wàá máa sọ fún wọn pé ibi tó gún bá ti ń jà kò ní jà wọ́n sẹ́ wọ́n máa gbórúkọ wọ́n bẹ̀. Wàá máa ní tí n bá dé Ghana sẹ́ wọ́n á gbórúkọ mi. It's because you have limited your ability to London. There's nothing happening for you in your entire life. The best thing that will happen for you is having a child abroad. What the fuck is having a child abroad? We only did so by virtue. We only did so by virtue of grace. Kò sí big deal. Let me tell you. Some people were sick and they had to come here. Look at me. Did I have any child here? Yes, I had some European born, but it wasn't even planned. It was more of an holiday. Moye táwọn Nigerians tó máa wá sọ fún yín pé owó wọn náà máa break sí wẹ́wẹ́wẹ́ náà máa fi fún yín níwòsàn ọ̀fẹ́. Ẹ yá wèrè ni àbólórí burúkú nínú àwọn tó bí yín sáyé ni. A Niger comfortable woman will come abroad and say, I came to have my baby. And then they will pay 10,000 pounds, 15,000 pounds, 8,000 pounds. Owó yẹn lọ sọ́dọ̀ NHS ní na ẹ̀yà wèrè ni. Òun náà máa pín sí wẹ́wẹ́ náà máa fi fẹ́yìn níwòsàn ọ̀fẹ́. Ẹ̀yin olórí burúkú táyé yín ti bàjẹ́. What the fuck if someone has a paper abroad? Nàìjíríà ò dá inú kò dá ẹ̀ náà bá wa yìí sí náà. Ètò bí síbẹ̀ ẹnu yín wò ó ṣì gan lẹ ṣe torí àwa lè máa fọwọ́ sọ̀yà pé yes born and bred there àwa. Àwọn ọmọ tá a bọ́ síbẹ̀ àṣà wa ìwà wa èdè wa ó ń ká wa lára páàrí fi kọ́ wọn dàbí àwa. And yet you are still some of these people that promote rumor. Wọ́n ti gbé lọ́lé o, wọ́n ti ná o, kò ní ṣọ́ọ̀bù wọn ló yálé yẹn ni o. Ṣé lè yá ẹ ló ń gbé ni? Ìwọ tó rí nǹkan ṣe lórí ọmọ tó bí tí gbèsè ayé ò túbà tí ò tún ṣẹ. Ta láyé ẹ̀ túbà tó tún ṣẹ tó ń gbé irú gbèsè ayé ẹ̀yin rumor mongers wọ̀nyí. You think anybody in their right sense of mind will go and call on a show to attack somebody who does not even know you, who don't give a hoot about you, who has not met you? It's display of madness. It's because you have a mental illness that you can never get healed of. Like seriously. Tó bá mọ capacity àwọn tó wà Naija, àwọn ìyá ẹ̀ kí wọ́n náà gbilẹ̀ síbẹ̀. Tẹ́ bá rí ordinary person sì tó ń lọ nínú London. Ọmọ London versus ọmọ London ni level everybody. Jẹ́ kí ọmọ Naija kan wọlé kó pàṣẹ NSC mọ̀wé kíní kan ìṣá ni o. Adóyà yín lọ bí wèrè lálẹ́ ẹjọ́ yẹn gangan. Ẹ máa gbọ́ tẹ̀yìn ọmọ London máa rúnra yín mọ́ lọ́rùn ni. Wọ́n ní kíní kan. Ìmí gan orúkọ lásán ló gbé wá fi fọ́ yín lẹ́nu mọ́lé. Ọtí yẹn lákọ̀rà sórí tébù wá fún àwọn ìyá yín lẹ́nu lọ́ra ẹ̀. Gba àwọn ìyá yín akọ̀wèrè tán ṣe. Àwọn ṣe ń lọ sẹ́kọ̀ọ́ tí wọ́n lọ ń gbé jàdọ̀tí lọ káàkiri. Lágbájá níwèé tàmẹ̀dù ò níwèé. Ẹ yóò tán lẹ̀ ń sá lọ lẹ lọ ń ṣeṣẹ́ ìdọ̀tí lẹ́kọ̀ọ́. Tá yóò gbọ́dọ̀ bá yín fetí gbọ́. Stupid set of people. Irritating set of people. Lágbájá ò níwèé tàmẹ̀dù ò níwèé. How that one take concern you? Ìwọ táyé ò balance tó ti find the balance ẹ láyé. Ìwọ ló ń bá wọn spread the rumor nípa àwọn èèyàn kan. Lágbájá bímọ tàmẹ̀dù ò bímọ. Owó inú ilé ọmọ títí ẹ dínkù ni. And when you look at the story of all these rumor mongers, you will feel so sorry for them. Why do people always want to know what is happening to your life? It has happened to me before now. This one will say, kíní kan, ẹ̀yin rumor monger, ẹ̀yin lẹ máa mọ ẹni tó ń throw shade, ẹ̀yin lẹ máa mọ gbogbo ẹ̀ lórí line. Why can you not let people be and mind your own business? Minding your business is not a crime. And when they bring such rumor to your table, I beg you, my people, do not
please in any form circulate it or promote it for them. Even let your close friend wo ẹjọ́ mi ò tiẹ̀ fẹ́ gbọ́. Tó má tẹ̀ kúkú deport ọmọ yẹn ṣe kò wá dání. Ọmọ kan ṣoṣo bí kíní ó wọnú business Ọlọ́run bá ṣe. Ìgbà tó dé èèyàn tán ni gbogbo yín dé yín mọ́ náà. Èèyàn tó ti bọ̀wọ̀ rí tó fi oúnjẹ sórí table ẹ̀ tó wọṣọ fún ẹ. I mean, come on, common sense. Someone who can afford to pay your bills every month, who can feed you. Someone who you once promoted with your own mouth. I don't know how people feel when you promote someone and then suddenly you are still the same person bringing this person down. Or the person that you have once brought down today, you are now promoting tomorrow. That is why we have to be careful with anything we do in life. For those people that you are promoting today, it will still come to their own turn. Because remember, you have once promoted this one too. And then it came to a turn. For the ones you are promoting today, don't worry. Monkey go still put leg inside fire. No, ni soon. Very, very soon it will get to their turn. Tó bá jẹ́ ilé ìbálẹ̀ wà inevitable, then kò sí nǹkan tí ó wà inevitable pẹ̀lú yín. We don't give a fuck. When you promote rumor, your own time is coming when nobody will be there to save you as well. They will say, oh, Sheni. And let me tell you, any rumor that does not affect you, how do you have to be now nursing migraine over it? Why should you? How? Why? How does it concern you? Don't you know how to mind your lane? Does your mother not teach you how to mind your lane? We in AJ team, we are lane minder. Okay? There's anything I wish for anybody that is close to me. I have heard rumor where they say, oh, Abike sọ pé kíkíní kan máa help èèyàn kan. I say, go and bring me the evidence. Even that èèyàn kan later come out and give me evidence, a solid evidence. If I, Abike, have ever said, please do not help this one. But then I'm not going to pitch my tent on the rumor because I have not heard from that person's mouth that she was the one that said, I call out that don't help or help this one. I don't have the power to do so with anybody. But you see, rumor monger, when they start promoting things, they will be the one pushing it and they will bring it back to you because they want to hear from your own mouth so that they can take it back to that person. Why? I am way too smart, too wise for all this rubbish. Why promoting rumor tí ò ṣojú yín? That's why I don't like a third party thing. I always tell people, when you are not the one that introduced me to this person, don't get involved when you are not involved. When it is me and him directly, leave me and him. When it is me and her directly, leave myself and her. We will sort it out. I don't want a third party that will add or remove. Rumor mongers is what I call them. Assumption. They build their wall on assumption. Òun ló máa ṣe àtẹ́lẹ̀ ńkọ́ ẹ̀rí bó ṣe ń wò ni òun láti jẹ́ òun ló máa ṣe. I'm always careful when people call me and say, don't look at that person gallivanting on Facebook. It must be that man that gave her money. I will say, I don't know. How are we sure? The same way you people were assuming somebody gave me this, somebody gave me that. If I cannot, defend that, then I'm not going to be a party to you saying he must have done this or he must have done that to that person too, because me, I let people run their mouth. But let me tell you, gbogbo nǹkan tí ó bá ti ṣojú èèyàn láyé yìí, ọ̀rọ̀ ẹ̀ ṣòro dá sí láyé. Má jẹ́ kán tì yín dànù wọnú kòtò. Whatever it is that you do is what will prepare your own ground any day ní ayé yìí. Tí sì díẹ̀ bá fẹ́ máa germinate. It will not germinate. Because you have always prevented others from reaping from their sweat. Kò sí bí títí ẹ náà ṣe fẹ́ débẹ̀. Why hate on someone who has not done anything to you? Why promote hatred? Why do you have to join energy with those people that hate good things of life? Rumor mongers. Go and mind your own business. Wọ́n ní ẹ lọ ránṣọ yín níbi tó gbé ya o, gbogbo ẹ̀yin kẹ́ni máma ni, ẹ̀yin lẹ máa rẹ́ni tí ò lówó lọ́wọ́, ẹ̀yin lẹ máa rẹ́ni tí ò ní lárí, ẹ̀yin lẹ máa rẹ́ni tó ń dóyàwó ẹ̀ kiri. Wọ́n ní ọ̀dàlẹ̀ rẹ o, ẹ tẹjú mọ́ lẹ́yìn o, gbogbo ẹ̀yin tẹjú mọ́ àlejò.
ẹ̀yin lẹ́ máa rẹ́ni tí ò ní wéṣẹ́, ẹ̀yin lẹ́ máa rẹ́ni tán ti gbé lọlé, ẹ̀yin lẹ́ máa rẹ́ni tí ò lọ́kọ̀ tó ń wà. Gbogbo ẹ̀yin ìsọwọ́kẹ́ ní máma ni wọ́n ní ẹ lọ́kọ́jú mọ́lé yín o. Gbogbo ẹ̀yin alábòsí ẹ̀dá, ẹ rọra sọ̀rọ̀ wa kí nìkan ò lè ṣe, ẹ rọra sọ̀rọ̀ wa sọ fún alábòsí ẹ̀dá. At the end of your rumor, kí ni alájàjà yín lè ṣe? What can you do? What can you do? Do your worst. I like it when I challenge people to do their worst. Don't just spread rumor, because your mouth cannot kill me. Your tongue cannot stop me. I am unstoppable, the undeterred Abike Jagaban. But give me something else. Let me see how far you can go. People will preach, they will push you like this to the pit where you will go on a journey of no return someday soon. Let me tell you. You think you are Van Damme. Which Van Damme? What have they done to save you when the terrible things that happen to you? When worse things come, there will be nowhere to be found. This I can guarantee you. Shere ni to ma sọ pé I will die instead of you. Láyé yìí ni. Láyé olórí ndórí ẹ̀ mú ni. Me, I will continue to be the leader that I am. Nobody can swap my crown for himself or herself. This voice I will continue to use to say no to cyberbullying. But for all of you rumor mongers who are so good at calling, you are only ruining your life and your tomorrow and that of your children. Because someday soon, except that you don't have children, Alonilowogba will come, Ajeji will come to deny your children of their rights and their peace of mind. Where they have not troubled people, people will come to trouble them because of the things you have done to the peaceful ones. That day is coming whether you like it or not. When you will witness your children's worry and cry, you will not be able to do anything because you have caused so many to cry as well. Okay? That day is coming when they will spread rumor about your child, your daughter, your son. What they have not done, they will buy it for them and stick it to them. But yes, Ole Niwo, the same way you are troubling the peaceful ones of the land, it's the same way trouble will come from the first squares of this world against all of your inheritance in life. It's very certain. Okay? Gbogbo nǹkan tá bá ń ṣe ní ayé yìí, you have to have the fear of God. Ẹnu yìí àgógó ní ìgòná máa ń pè. Wọ́n ní ayé ẹ má fẹnu gbàrà omi jẹ́. Ibi tẹnu díẹ̀ ṣe ò débẹ̀. Àmọ́ bí tọ́rọ̀ wá dé lórí social media yìí, ẹnu ò dé ibi kankan ó kàn ń jẹra yín yà lèyí tó kù, rumor mongers. Ẹ ń jẹra yín yà because people now know what is happening. How can you come against someone who has once fed you water when you were thirsty? Someone who once gave you food when you were hungry. Someone who clothed you when you had nothing on. How can you do that and you think you will go scot-free? This you have done to so many people that has fed you before, that has clothed you. And you still think with all of them putting this curse on you, you will not suffer all the days of your life. Don't let anybody deceive you. It's coming. The day we don't know, but when it comes, you will have nobody to save you. This is very certain. Okay? It's very, very certain. To everybody that is calling, the same thing will go to their children wherever they are in the first squares of this world. You see, Abike is just way too big for your type. I deliberately say I am not your type. I am not just your type, but I am not all of you's caliber. I am not in your caliber at all, as in at all. I don't belong to your kind of clique. Whoever that must have sold their soul to the Lucifer, I don't roll with them. You are all paint souls. When you spread rumor about people that are far bigger than you in life, you can never get to where they are. Me, I'm always careful, even when I see news. Social media is so big. Today we hear Buhari has died. I will tell people he's not dead until we see his children burying him and his wife. Today they will say, oh, Kiniko has happened to Tinubu. Me, I don't join them. We have to be careful the things that we do in life. It will come back to you. Now, eyes have opened. Gone are the days when you people will buy lies. When you buy lies, you destroy people's lives. You destroy people's products. Just because they refuse to give you money to eat, or because they are talking to someone who you are fighting with.
We don't do that here. If you are my person and you say you are sitting on the fence, you don't have anything against someone, I have someone against. I don't because of that attack you. God forbid. I hear me. We still roll as long as, your mind is clear towards me. I don't give a fuck. Me, I understand life more than gbogbo rubbish that is on ground yìí. Èèyàn ló burú jù ní ayé yìí tẹ́ bá rí èèyàn kó bàtà yín kẹsà. Èèyàn ló burú jù. Someone who once fed and clothed you. Someone who you once promoted. Someone who has not done anything to you in any way. Someone who you cannot provide any evidence, substantial evidence to back your case up that this is what she's done. Now money she steal from you. Ọmọ tí ń bá ní mọ́tò tí ìyá mi ò ní mọ́tò báwo ló ṣe kàn yá ẹ̀? Ṣé yẹn lọ gbé yẹ ẹ̀ kúrò lórí PO tí yẹ ń gùn kiri ni? Ẹni máa búyàn fi yá títí ẹ̀wọ̀n wà. Òkú ẹ̀ ní ayé ẹni ẹ jẹ́ ká rí. Why are your hearts so dirty? Why is it so dark? Rumor mongers. Ìjọ tẹ́ bá ti dẹ́kun àti bànújẹ́. Ìjọ yẹn la ó bànújẹ́ kanlẹ̀ yanyan. I am always careful now. When people come to me to say, oh, that old man said he gave you 1,000. I will say he gave me none here because I don't know why you want to hear. Maybe it's not the man that even told them that he gave me 500 or 1,000. But because they wanted to know. So now I told myself, why do they want to know? The worst that will happen is I will tell them, yes, he gave me. Do your worst. Even when he didn't give me. I don't care. I will say, yes, he gave me. Can the business to work pẹ̀lú ẹ̀? Because why do you want to know? Our eyes are opening by the day. People say terrible things about us. You see the kind of things that is happening on social media. Only one person you will hear, build house for this, buy house for this, moto. You people should stop it. Stop it. That person is not God. The fact that people are on this Facebook and it happened for some people, it does not mean it is that person that is circulating it around everybody, goddamn body. No. Stop it. Stop your nonsense assumption about people's progress. Stop it. Rumor mongers. Go and pitch your tent on your dilapidated life. Go and face your life. Small. If the attention you are giving to other people's problem is what you are giving to your family problem, ayé yín ò ní rí báyìí. If only you can give your life problem half of the time that you are giving other people who has done nothing to you problem on social media, your life would have made a huge difference. It is like mind like you. People of your caliber that can afford to listen to you. What have we not heard? Are you the only one doing calling show? We have seen the worst of calling show on your mother's chat. The worst. Where she will stage people. All the people she staged, did some not come out and say, yes, she staged them? Did they not put her to disgrace? Did they not tell us how she used to tell them to come and be calling in and be giving testimony? Did you yourself not even say yes? She used to stage you to be calling in with a different SIM card. So what the fuck are we talking about here? Even you yourself said yes. You have about 6 different SIM cards that she do encourage you to call in with and to be changing your voice to come and give testimony. You said it. So who cares about all those rubbish people, ghosts, calling in saying, Kiniko, Tamo Yanyuri, ẹ̀yin lẹ ń dààmú òfu ara àti tẹ̀mí ló ń ṣe yín. Ojú tẹni tó ń bú mi lórí fóònù tó lè wọ mọ́tò wá láti ibi tó wà kó rí mi nínú mọ́ kó jáde pé yes àbí kèmi mo call lánàá. Kí má gún yẹ pa kémi àti ẹ má kó wọ́. Èmi ò tí ì rí ríjọ́ tẹ́ tí ń ṣe èrè yín. Wá àwa ló ń bá wí. Èmi ò tí ì rí. Èyí tó fẹ́ sán lórí jù tó lórí òun yí lè tó lórí kí n ká lọ ní police station tó láwọn ti planning kankan. Ìjọ́ tó rí mi ṣó lè fò mọ́ mi ni. Ká má yára wa sí wẹ́wẹ́ pa lójú ọlọ́pàá. Gentle ni now. So ṣẹ́rí ojú ti ẹni tó lọ gbé máìkì tó gbé kámẹ́rà. Olè ni ó já mi lólè. Oh story. Gbàgbé òṣì. Everybody ti já ju gbogbo yẹn lọ. Àwọn èèyàn ti sọ jí wọ́n mọ orí burúkú tẹ̀ ń kàn tètè tẹ̀ ń kiri.
ìtìjú dẹ̀ ló jẹ́ and àwọn èèyàn tún recognize voice yín ẹ wò yí tó pè lánàá gbogbo number everything ló gbé jáde. Is it not a shame? Let me tell you, let's assume this person has a problem. Ṣó wá bá ìyá yín ẹ̀yin lẹ bá solve ẹ̀ bàbá yín ló bá solve ẹ̀ ẹ̀yin lẹ ń fún lówó oúnjẹ àìtó kan náà ló ń jẹ́ kẹ́ máa ṣe bí alára ṣàṣà lèyí tó lè kúrò nlu yìí inú yín kẹ́ lọ jókòó seko for 6 months gbogbo ló ayé tàbí kẹ́ máa ń jẹ yẹn ẹni tó ń ṣiṣẹ́ 247 mi tó bá dán wò ó máa dé wá kérora ni ẹ máa dé wá sunkún ni alẹ́ni tó lọ ṣe holiday tẹ bá lẹ́ni tó lọ seko tó lọ ṣe holiday ìmí inú wọn máa ní àwọn for the next 6 months nítorí gbogbo owó tó bá wọlé ló máa fi díbìlì tó ń dúró dè ló máa fi díbìlì ẹni tó máa bú ara Naija ọmọ wàá jókòó gan wàá jókòó Ọlọ́run á kẹ́ ẹ Naija ò dùn àwọn tó ń tọrọ owó lọ́wọ́ yín lẹ́yìn rí ẹ̀yin rìn sọ́dọ̀ àwọn tó dùn fún gangan tó bá dùn fún ẹ̀yin gangan tẹ́ bá mọ̀ káwọn ẹbí yín máa ń sọ pé ó dùn fún mi gangan ẹ fà àwọn ẹbí tí yín yangan káwà rí ojú wọn káríro ayé tó ń jẹ ẹ̀yin gbàgbé ayé lóyìnbó atẹ́gùn bẹ̀rẹ̀ gbogbo alọ́run láṣẹ tẹ̀ ẹ fi àwọn tí yín tó wà lẹ́kọ̀ọ́ wọn wá tó máa ń kọrin pé ó dùn fún mi gangan ẹ jẹ́ ká yẹ̀wò wò ẹ gbé ojú wọn gangan jáde pé this is my brother in this ohun rẹ̀ àwọn ìyá yín ò ní lè kọrin ó dùn fún mi gangan ẹ̀yin tẹ́ fẹ́ búyàn àwọn wo làwọn tó bí yín àwọn wo làwọn ẹbí yín ìwọ tó máa bú lágbájá kan fi ìyá títí ẹ tó bí ẹ òkú ẹ ní ayé ẹ ní ibi tó sí ẹ jẹ́ ká rí mọ́tò kan ló indicate pé yànyàn ní owó let me tell you àwọn ìyá tó bí àwa tó bá wù wọ́n wá ní ẹ má jẹ́ kán gbé mi lọ bí ìyá èèyàn bá ń gbé lóko tó bá lọ mú wá sínú ìlú kó wá jayé ó máa ní jẹ́ kí n wọ mọ́tò ní má jẹ́ kán gbé mi lọ because kán máa gbé kiri inú mọ́tò kó máa jókòó nú èsì ó ti sú ó fẹ́ gba oòrùn kó káyé as long as tí ò ń ṣẹ̀ṣẹ̀ ìyá ẹ̀ ló fi ń rìn I mean this is pure bullying go and face your life go and face your dilapidated life ó ti yẹ ó ti bàjẹ́ it is only you against A B C D E F alágbára mámẹ́rò ẹ̀mí ẹ ṣe síwájú pé kó ṣòfò dànù àwọn tó gbé ẹ fi síwájú wọn ò lè kó tàwọn ọmọ wọn síbẹ̀ ìlara olè òun ni lágbájá èmi àti ẹjọ́ ń jà ẹ mọ̀yà àwọn tó ti dojú ogun kèmí náà rí lágbájá èmi ni mo kọ́kọ́ mọ̀ rí story ní gbogbo yẹn àwọn ọ̀rọ̀ lára oríṣiríṣi ọ̀rọ̀ lára láti rírí lórí Facebook yìí kí ló ń bá sọ̀rọ̀ fún ojú ti là maturity everybody fi manage life ẹ abárí nǹkan tẹ́ni yìí ń fún ẹ tó yẹ pé o jẹ́ elébi tó make huge difference nínú ayé ẹ ẹ̀bẹ̀ ni kó padà lọ́bẹ̀ pé kán máa fún ẹ kò sẹ́ni tó sọ pé kó má mọ̀ wá wù bọ́lọ̀ bá ti gbà wà lọ́wọ́ èèyàn ó ti bà ayé èèyàn jẹ́ you don't get it the moment tó lọ bá ti gba ìwà lọ́wọ́ ẹ ayé ẹ ti bàjẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ ó tún mọ̀ ṣe mọ́ lójú ọmọ aráyé ó lè mọ́ ṣe mọ́ lójú Ọlọ́run. kí ló dé tẹ́ pé ẹni ẹlẹ́ni ló ń ṣọ́ ibi tí ìyá àti bàbá ẹ̀ rìn sí àwọn ètò bí wọ̀dà kó tiẹ̀ jáde èmi ò ní kó má bú mi bàbá mi àgbẹ̀ bẹ́ẹ̀ ni àmọ́ mo fẹ́ rí títì ẹ náà fi ti ẹ yangàn káwa rí èmi ò da èmi gbà bẹ́ẹ̀ ìlú òbí mi ó dá mo ti gbà bẹ́ẹ̀ àmọ́ ìwọ fi ti ẹ wọn èmi òwe tó pa yẹn ìwọ ló ń bá wípé ẹni máa dáṣọ fún ni ọmọ yóò wá anybody tó bá wùn this is ayé social media àti audio life ibi tẹ́yàn ti lọ jí odidi ṣọ́ọ̀bù gbé èèyàn jí odidi ṣọ́ọ̀bù ó jí ẹbí gbé ó jí ọmọ gbé ó jí gbogbo nǹkan láyé yìí kódà ó jí atẹ́gùn lọ́wọ́ lọ àbájá ó ṣe jẹ́ pé tẹni ẹlẹ́ni yìí ṣáá ẹni tẹ́ ẹ̀mọ̀ kankan pa ẹ̀ kò jẹ́ lẹ́jọ́ kò jẹ́ nǹkan bá wọn gbogbo yín ẹlẹ́nu ló lẹ́nu yín ẹ máa fi fàgbẹ́ nínú latrine kẹ máa fi fàtọ̀ kẹ máa gbọ́n mú kò jẹ́ yín lẹ́jọ́ tó bá jù sílé ìjọ tí ilé bàbá yín bá dínkù yàrá kan ní kẹ bọ́ta kẹ ní pé kó wá jáde nù bẹ̀ ṣé bíbi tán forí ẹ̀ sọlẹ̀ sí nìyẹn kò bá lọ́lù wọn kọ́ ló máa gbé bẹ́ẹ̀ lẹ́làbọ̀ sinmi oko for everybody ẹni tẹ́ mọ̀ kọ́kọ́ ń pa ẹ̀ why tẹ̀ ṣe ń gbógun tí ojú òtí yín bẹ́ ṣe jẹ́ búlì yẹn ẹ̀rù ọjọ́ ọ̀la pé àwọn ọmọ yín á pàdé irú yín gbogbo bí tí wọ́n bá dé gbogbo ọjọ́ ayé wọn ẹ̀rọ bẹ́ẹ̀ àtẹni tó fojú wọn àtẹni tí ò fojú wọn gbogbo fẹ́ profile pátá irú yín ni ọmọ yín ló máa pàdé ní gbogbo bí tán bá rìn sí gbogbo ìrìn àjò ayé wọn tí wọ́n máa fi kúrò lórí ilé alààyè àdúrà ni ṣé mọ̀ pé dáadáa lẹ́yìn
Ṣé mọ̀ pé dáadáa lẹ́yìn ṣe? Why can people not have peace? This is New Year, year 2020. It is only a sadist that fights round the clock. Ibi tó bá ti ń lépa èèyàn pé nígbà sẹ́, because inú yóò dùn, you know something good is happening for these people. I don't even come out to market for this girl. I don't even have the time fáwọn kankan lórí kíní gbà mí, because I don't want anybody saying, Aboya, no, she has enough people on ground and me, I am too busy. But then she's someone I love so much, and that she knows. When I first started my show, Tomani pé ara àwọn tó kọ́kọ́ pè mí láàrin oṣù kan tí mo bẹ̀rẹ̀ show, oṣù kan péré ní 2015. She happens to be one of them. And since I know her, I don't think I've met her with any nǹkan dọ̀tí láyé yìí rí. Àṣìṣe ló máa àwọn èèyàn náà ti ṣìṣe, wọ́n ti lọ dòwò pọ̀ máwọn tí ò yẹ kán dòwò pọ̀ mọ́ ní orí Facebook yìí kójú tó là. Orí mi ẹlẹ́dàá mi má jẹ́. Ẹ ráwọn èèyàn bó ṣe wà lórí ọwọ́ wọn. I always tell people who go into people's inbox to beg for money or to beg for, you will be exposed Sunday and then ojú àti yín. Maintain your dignity on this Facebook. Don't look for forceful friendship. Ẹkẹ́ni tẹ́ bá lè kẹ́ tẹ́ bá lè kì. Nǹkan tó gbé yín wá ní pé kẹ́ máa yọjú káàkiri. Ẹ máa wo show yín káàkiri. Ẹ má bìlítù ara yín. Àwọn nǹkan mi wà, a lot of you ti ṣe ti fi bìlítù ara yín. Àṣírí yín ti tú síta mo kàn máa wò tí má gbọ́ mi báyìí pé ṣé kò tán. Ṣé kò tán? Ọ̀rọ̀ tó máa ní kí bàbá má gbọ́, ọ̀dọ̀ bàbá má gbé padà wá sí. Èmi kàn máa ń rẹ́rìn ni. Owó kọ́ ni gbogbo nǹkan nílé ayé yìí. Lágbájá fi kinní kan búyàn. Nǹkan tó fi ń búyàn tó olówó wọ́n ń bu. Mílíọ̀nì yín ni wọ́n ń bú yẹn because kò rí nǹkan gidi yangàn. Lẹ́yìn I have a this year, I have a that year. Can you imagine? You leave everything that you have in your life. You leave things that are bothering you. Things that should help your life, that should elevate you. You ignore them. And then you pitch your tent on somebody else's life. Don't you think you are wasting off? Rumor monger. You leave your work. Wọ́n fi ṣe ikú àti ṣe òfò rán ẹ. Ó lè jẹ́ àárín ìṣẹ́jú kan tó máa fi gbé kọlù láti lọ ṣe ìjẹ́rìí ayé ni ìjẹ́rìí àlòkíámọ̀. Tó bá gbé fóònù lẹ̀ kàn pé ẹ pé mọ́tò ti pa ọmọ ẹ dànù. Àdánwò àgbákò ti ṣẹlẹ̀ sí ẹ láàrin ìṣẹ́jú kan yẹn. Títóbi Ọlọ́run nìyẹn. Ìjẹ́rìí ayé wọn ní ìjẹ́rìí àlòkíámọ̀ ni. Nǹkan tí ò ṣẹlẹ̀ ní ojú ẹ, má ever lọ bá wọn jẹ́rìí sí. Ta lè rò pé kóhun kó padà sílé. Ohun gbogbo wa àwọn èèyàn gidi. Very few ló máa sọ pé àwọn ẹlòmíì kẹ̀dẹ̀ ó lè jẹ́ pé family problem lóní. Ìdílé ìyá ìdílé bàbá tó ti wá lè burú kó wò pé wo ìfẹ́ kan báyé mi jẹ́ bọ́yé báyé. It's not everybody tẹ́rí nílùú òyìnbó náà ni pé wọ́n wá owó. Ẹ mọye èèyàn tó wà níbẹ̀ tẹ́ pé owó property wọn tó wà Nàìjíríà ni wọ́n fi ń live ní bíbá. Náírà lèmi not to pounds. Àwọn tó bá súnmọ́ mi ní kẹ́bí wọ́n máa sọ wípé náírà to pounds ni mo fi sanwó lé nínú ìlú ìfòdìdí ọdún 7 good years. Náírà to pounds. Ẹni tí ò yóò lè dánwò. Gbogbo èèyàn kọ́ ni wọ́n sọ pé ó máa fàṣẹ mo sì sọ fún yín pé tí máa tẹ́ bá ń gbọ́ pé àwọn kan wáyé wá ṣiṣẹ́ o èmi Àbíkẹ́ wáyé wá gbowó o. Olóṣè máa ń dojúrú fún àwọn ọ̀tá mi pé kí ló ń tà kí ni Sàfú ẹ̀ ń tà. Ó ń ta kaba kí lẹ máa ń pa kaba mi AliExpress whatever express Megudu express alala ńlá. Mo jayé jẹ́ yín lọ. Mo gbádùn ayé mi. Ọlọ́run tún gbéṣẹ́ lé yín lọ́wọ́ ní kẹ́ máa monitor mi gbà tèmi ń jayé tí mò ń sùn. Rumor mongers, go and pitch your tent on your dilapidated life. Your life is so destroyed in the presence of the people you call your enemies. Go and rectify it. Go and rebuild it. Your life needs revamping. Only the kelo revamp rẹ̀. Ayé ẹ ti bàjẹ́, ẹ lọ wá aṣọ mi fi ro. When you are pained to a point where you come out to lie to people, bẹ́ẹ̀ni tó ń parọ́ mọ́ ò bá fẹ́ tú ẹ. Ìwọ tó ń parọ́ mọ́ pé you are pained. That's why you are reacting this way. If you are not pained, you will not come out to be reacting the way you are reacting. This is someone who has pledged her allegiance to you for a very long time, that she will see you through your problem time. When there was nothing, she kept sending money. She kept helping you just to leverage your life. And now look at the way you are doing. And some people are hailing you. So when they give you too money, they think their own day will not come when you will do the same.
Liberian tongue. Now just start. It is this girl's turn today. That same money you are giving now will be the reason why she will be sworn enemies with you two tomorrow. Let me tell you, it's coming back to you whether you like it or not. That same money too, she will twist it tomorrow and say it is this, it is that. I am always very careful of extremists. I don't like to roll with extremists in my life. When you are an extremist, I will continue to avoid you. I don't want wahala. We have to be very, very careful when we are rolling with extremists. This is the outcome of rolling with an extremist. When an extremist is ailing you today, just be careful. Don't say, oh, she's not talking to me, oh, because extremists can wojú anybody. I am always very careful when it comes to extremists. Their life are never stable. They are either cold or hot. Pure jealousy. Rumor mongers. Rumor mongers. Pay some attention to your dilapidated life, like I said. Your life is already destroyed. Before you will claim you have this with Home Office, you have that with Home Office. How many of your motherly duty have you been able to fulfill? You destroy people's life to a point where the only child you carry about does not even look good. It is you today. It is you tomorrow. Ẹ̀yin rumor mongers, ẹ lọ ṣọ́gbà yín. Ẹ̀yin lẹ́rẹ́ni tó lówó lọ́wọ́, ẹ̀yin lẹ́rẹ́ni tí ò ní, ẹ̀yin lẹ́rẹ́ni tó gbé lọ́lé, ẹ̀yin lẹ́rẹ́ni táyé ò dá, ẹ̀yin lẹ́rẹ́ni táyé kù díẹ̀, ẹ̀yin lẹ́rẹ́ni tó lọ́kọ. How can someone who live your kind of life be abusing people? Kọ́tọ́mọ́ ní gbogbo èébú sí yàn lára from head to toe. This is Abike talking. Abike is not shouting, she's not buying Arabu. I don't do Arabu. I don't know how to do Arabu. I don't know how to do Arabu for people. This is me talking for the past 30 minutes. I won't say what I don't know about you. Depression is real. The only thing we can see here is a woman who is mentally sick. Mentally sick that needs help. So we are not affected. This girl is flying in different colors. And one thing that will be making her happy today is that she has been able to fulfill the part of a philanthropist in your life when you needed one. How beautiful that is. She is actually a philanthropist to you. When someone don't know you, that's why I'm always careful when people come to find out about things from me. At times people find out about things because they want to have their own personal gain from it. This I am learning every day, that some things when it does not concern some people, I say, why do you want to know? I beg, leave me. Because this is life for all of us. When you are sick, someone that can afford to give you money for medication. When you are downtrodden, someone that can afford to give you handkerchief. Someone that can afford to put food on your table. They will now push you to fight her. People that cannot be permanent or ever be present there for you when you need them most. They will not be pushing you. It is today we'll see. You don't know what tomorrow holds in stock for you. It is so very sad. So very sad that things with you moronic fools refuse to change. They say power must change hand. This is the year 2020. Àwọn tó máa ṣorí burúkú kalẹ̀. Àwọn tó máa ṣòfò. Àwọn tí ìbànújẹ́ máa wọlé tọ̀ wọn. Èmi Àbíkẹ́ mi ò ní bá wọn ṣòfò. Mi ò ní bá wọn ṣorí burúkú. Ìbànújẹ́ ò ní jẹ́ tèmi. How can you come out rumor monger to testify the things that you never witness on a live chat? Someone you don't even know. And when you tell white lies, this is where all of us can see. This is somewhere all of us know. We have been there before, the area. And then rumor monger, you still come out to be calling a that is glaring for us as
We are not blind. We all live in this country. We know where this is when we see the picture. And then you still have the God to come out. Aside that, what is the basis of this your argument or your dispute or your point? Why do you want us to know, okay, it is not the place, it is not the place? Is it your own father's error? Now in a family house compound? It is not. So what is your problem, rumor monger? What is your problem? When you think you want to expose, after exposing, how many people have gone to her to give her cane? To say, okay, we are going to give you 10 lashes. How many people have bought that car after you discover her mother was on Okada? Anything you cannot add to or remove from, don't let that be your headache. You only get involved when you are truly involved. When you are not involved, go and fucking mind your own business. Look at me. You do it every day. Do I care? Has it stopped me? Has it stopped customers from coming to my shop? Me o ti ri. I sell every day. Rumor monger. Upon all the things you say about me. She washes with blood, she drinks blood. Some people even came on my shop opening. They say, can you please give us some of the blood to drink? So that is why we came. We didn't just come to celebrate. You see? Rumor mongers. Why don't you pay some attention to your life that is depreciating, diminishing by the day? It is getting deteriorated by the day, getting worse. Your own life. Go and structure it well and let people be. Let happy people continue to be happy. And you continue your sadness. Continue to wallow in your sadness there. Leave people, let them be. There's one song. It goes like this, is Ilaje song. They will say, Ọ̀tá mi máa yọ̀ mí o, tèmi bá ṣubú. Bèmi bá ṣú, bèmi bá ṣú, bèmi á dìde. Orin Ìlàjẹ ni. Àbí mo parọ́ ni. A tún parí pé ọ̀tá mi máa yọ̀ mí o, bèmi bá ṣubú. Bèmi bá ṣú, bèmi bá ṣú, bèmi á dìde. Ẹsẹ̀ kọ́ ni máa fi dìde. Bàbá kọ́ pé kí n ṣubú máa ṣubú. Ẹni tó mọ̀ pé máa ṣubú mọ̀ pé òun sì máa gbé mi dìde. Ẹsẹ̀ tiẹ̀ kọ́ ló fẹ́ fi gbé mi dìde. Ogbó yẹ̀yẹ́ mi tó ṣe kò ń ṣẹ̀ṣẹ̀ ìyá ẹ̀ ló máa yá mi fi dìde. Ẹsẹ̀ dílé ẹ̀ kọ́ ni mo máa fi dìde. Kò sí kọ́bọ̀ ẹnu owó tí máa fi dìde. How is my falling your problem? Tell me. Ọba tó dá mi. Ó mọ̀ ìdí tó ṣe fẹ́ kí n ṣubú. Ó mọ̀ ìdí tó ṣe fẹ́ kí n dìde. How is my problem your problem? Oh, you are still feeling this Van Damme thing. Okay? You never hear. You never see. You never knock. When Apako knock you correct, you will stop it. That I can assure you. These people will push you inside grave. And they will not be there to take care of your children when you are finished finally. This I can assure you. You will look for callers. But you will only be staring at phone. And then some of these same people will tell you, we were going to tell you that time when you were doing it. We weren't so happy with you. And that will be your end finally. If you like, let your mama waka from grave where she lie down, they bring in redhead. Ìyá ẹ̀ ló ní redhead. Àwọn ìdílé ẹ̀ tí ṣe ń pa mi tó wà. Ẹni máa bú ni á tún lè ṣe o. Ìwọ tó máa búyàn. Ẹ̀gbọ́n ẹ̀ tó wà ńbẹ̀ yẹn wàá fi yangàn. Ẹ̀gbọ́n ẹ̀ obìnrin kejì wàá fi yangàn. Ọkùnrin yẹn tẹjọ́ ń jórúkọ wàá fi yangàn. Àwọn ọmọ tó bí late jẹ́ ṣe rí ẹni tó bí àgàn, ẹni tó ẹ pè lágàn tí ò bí mọ́ nsìn. Ìwọ tó bímọ tó lè tọ́jú ọmọ tí àwọ̀ tọ́jú òwọ̀n lára ọmú ẹ. Ó sàn ju àgàn náà lọ bí ẹni tí ò bí ní tiẹ̀ náà ṣe rí. In case you don't see someone that will tell you. Ègbé ni fún obìnrin náà tó sọ pé ọmọ ẹ̀dà tó kó jáde. Tó sọ pé ṣọmọ yìí níyà. Tó wá sọ pé ó níyà tán ni. Àmọ́ àwọ̀ ìyá òwọ̀n lára ẹ̀. Wo àwọ̀ ẹ̀. Wojú ẹ̀. Irú oúnjẹ wo ló ń jẹ. Àsìkò mélòó ló ní fún. Tó bá ń tiẹ̀. Tó bá ní wọ́n sàmọ́sàngù. Tó bá ní wọ́n sàmọ́sàngù dù adáṣọ bí ẹni jogún kò rárá. Wọ́n ń tọ́ ẹni ọmọ ìjọ má jẹ́ kan tọ́ ẹ̀ pa ó. Wọ́n á tún ẹ̀ pa wọ kòtò correct. And mo like nǹkan kan nu wọn ni pé ó ti kọ́kọ́ jì sí kòtò ọ̀fìn ayé first.
ọ̀fìn yẹn ò gbé ẹ̀mí mo wá láìkí wọn wá dúró pa tiẹ̀ lọ́rùn pé tọ́fìn yẹn ò bá jí yẹn finally àwọn ò ní dẹ̀yìn wọn wá máa tọ́ ẹ lọ bí sàmọ́sàmù yẹn tọ́fìn yẹn máa fi gbé ẹ̀mí finally lèyí tó wà yìí lọ́kọ́lẹ̀ wà á wá dé journey of no return wà á bójú wẹ̀yìn ó wà á nírèyàn kankan mọ́ wàláì mo lè gara ìdébẹ̀ ni o tó bá rí ẹni tó ń sọ fún ẹ pé wo máa ṣe bí ìyá kan ò lè dàbí ìyá ẹ máa ṣe bí bàbá gan ò lè dàbí bàbá ẹ bí ẹni tó bí ẹ gangan lọ́mọ àfẹnitọ́lọ̀ ń bá yàn fún yàn ìwọ nìkan náà máa ń fi iṣẹ́ ikú rán gbogbo ọjọ́ ayé ẹ ìwọ ló mọ̀rọ̀ sọ òyì tó oyè ìdá yẹn díẹ̀ ló kùn tó bá jẹ́ pé ẹ̀mí ẹ ti bọ́ síbẹ̀ ni àwọn tán dúró fún ẹ kò sí èyí tó máa dúró gba ọmọ ẹnu wọn tó bá fẹ́ gbọ́ kò sẹ́ni tó máa dúró gba ọmọ ẹ tó wá pé yàn máa ń lọ sọ́run bọ̀ ní kókò lọ sọ́run kó wá yọjú padà wọ́n tán náà nífẹ̀ẹ́ mélòó nu wọn ló ti lọ gba ọmọ ẹ mélòó nu wọn ló wá láti ibi tó wà tán máa ń gbé oúnjẹ fún ẹ èlò lówó ọ̀tọ̀ lówó tán fún yàn pé owó yìí bí mo ṣe fún ẹ yìí mi ìfẹ́ kó padà sídìí wàhálà mọ́ ni tí má tún gbọ́ pé dárúkọ lágbájá màá bá ẹ jà ṣe béèyàn ni dọ̀kásì ó bọ́ta ó ní òun ò ṣẹ̀kẹ́ èbú mọ́ bàbá rẹ̀ ni tó fún kankan lé ni pé because I don't want to see you there torí wọ́n nífẹ̀ẹ́ ni toríjọ́ tí wọ́n bá máa ṣẹ̀kẹ́ èbú tó ó máa mẹ́mi lọ ò ní mọ̀ pàápàá you wouldn't know ẹni tó nífẹ̀ẹ́ irú owó tó máa fún ẹ á yan dáadáa kò ṣe má wo bẹ́ẹ̀ mo máa fún ẹ lówó bọ́ta fún kó fún jẹ́ wo ọmọ ò mọ̀rọ̀ sọ́nù gbogbo èèyàn wọ́n ló yá dáyìn jù rúmọ́ mọ́ngà ìwọ ló yá dáyìn jù kọ́ sógbẹ̀ ní tó ẹ̀dá tó bá ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ àṣìyèrè tó pé ọ̀rọ̀ ò bára wa mu èèyàn mélòó lọ́nà àwọn tí yan ọmọ ọlọ́mọ dọ̀kásì àti fídì màṣà ọlọ́mọ ẹ̀kọ́ wà ládébọ̀ ọmọ ọlọ́mọ ṣé wọ́n máa wà ń bẹ̀ wọn ò ní sí ń bẹ̀ o àwọn tó ń fi iṣẹ́ ẹkú rán ẹ wọ́n fẹ́ àwọn gangan lọ tá a yí ẹ torí ìgbà tó ń rí jẹ tẹ́ni yìí ń fún ẹ lówó tó ń fún ẹ ní gbogbo ẹ wọn ò ní kó lọ dá padà owó yẹn dẹ̀ ń díbì kan ní ìbànújẹ́ ayé ẹ rúmọ́ mọ́ngà òfin jẹ́ ò lè dá padà lẹ́ni bó ṣe ń bu ò rẹ́ evidence gbogbo àwọn tó bú tán ṣàánú ẹ ò dá owó kankan nu wọn padà including gbogbo nǹkan tó kó lọ ń bíbá yìí náà irú ẹ̀kọ́ ló yẹ kó máa gbọ́ pé lágbájá jẹpọ̀ ẹ̀ wọ́n jata ẹ̀ ipò ẹ̀ ò ní gò ata ẹ̀ ò ní ṣàsùn so ibo náà gbà jẹpọ̀ àtàtà ẹni tó ní ṣàsùn àti go epo ló ń fún ní lépo mu tó máa sọ pé wọ́n jẹpọ̀ mi wọ́n jata mi ẹ ò ní ṣàsùn ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ẹyẹ ni ọlọ́run kò fẹ́ kó yóò ní àtọwọ́dọ́wọ́ irú àtọwọ́dọ́wọ́ irú ẹ̀kọ́ gbogbo ẹnikẹ́ni tó máa fún mi lówó okú pé kí n lọ máa fa wàhálà ọlọ́run á lé wọn jìnnà èmi ò tiẹ̀ ní mọ̀ wọn ọmọ ẹ̀kan tún ẹ̀ pa rárá èkó ò lè rọrùn fúnru yín tẹ́ẹ̀rí ṣe gbogbo abádẹ́kọ̀ a máa ràn ẹ́ lọ́wọ́ la gbọ́ ara àwọn tó ti gbé lọ sẹ́kọ̀ọ́ mélòó nú wọn náà ti ràn lọ́wọ́ ta fojú rí iṣẹ́ ẹkú ló kù tó ń ṣe báyìí o ti rí stage 1 anybody anything lè ṣẹlẹ̀ sọmọ anybody at any time gbogbo já ìjà tí tó ń ṣe yìí rúmọ́ mọ́ngà ayé ti mú ẹ fórí burúkú tó ṣe o táàgì ẹyọ kan péré lóní orí pé òré nìmọ̀ lórí Instagram everybody kò sẹ́ni tó fẹ́ bá ru yín ṣe lágbájá kan promise ẹ mọ́mí kinní kan bí iṣẹ́ irú ẹ̀ bá dùn ló yẹ kán assign ẹ̀ fáwọn ọmọ wọn náà kán wà ń tà ń bẹ̀ kán máa ṣe bí títí ẹ̀ náà kò yẹ wọ́n bá fún ẹ ní 1 million kò lè solve problem tó wà lára ẹ̀ gbogbo ẹni tó sọ fún ẹ pé ọmọ kò tó kú ló làjá yẹn wáì tó lè lọ dúró tọmọ ẹ̀ tó bá ń pe òbí àmọ́ àwọn òbí gidi lórí social media ibi náà lọ́lọ́run ti jẹ́ ká rí gbogbo ẹ̀tàn ìwọ lẹ́nu ẹ̀dùn kó parọ́ mọ́yàn kán ní kó fọ́ọ̀mù irọ́ kẹ máa spread propaganda burúkú kẹ máa parọ́ ẹ tó bá báyàn jà nìyàn máa ń bájà bí ṣe máa ń sọ pé èèyàn kò ń dájà tó máa ní kó bọ́ta kó wá sọ gangan gbogbo àwọn tí wọ́n ń tiẹ̀ a reasonable person agbára tó máa tọ́ mi sọ́nà èlémi àbíkẹ́ gbàdúrà kò ń ṣe tó máa jí kájọ máa spread rumor mo like ẹni tó máa challenge mi pé kí ló ṣe fún ẹ gangan èmi ò ní mi ìtẹ̀lé ẹ lọ́jà but kí lẹ́ni yìí ṣe fún ẹ gangan kò dẹ̀ gbélẹ̀ kó jẹ́ kiri kí n dẹ̀ wádìí ẹ̀ tí má dẹ̀ wádìí ẹ̀ tó bá wọ̀t ká lọ́jà lọ́jà nìyí tí ò bá wádìí wọ̀t ẹ̀ má sọ fún ẹ pé wá arábìnrin èmi ò lè tún ẹ àfi tí má fẹ́ ba yí ẹ jẹ́ lókun ẹ gbọ́ àwọn èèyàn mi ó débi kí everybody sọ pé àwọn ò gan kò sẹ́ni tó ń gang fight mi ìbá lọ́ta kó hùn wọ kó máa bọ́ta mi ṣe kò kan èmi ò bá dẹ̀ máa bẹ́ mi ò bá máa bá yìí ṣe kí wọ́n sọ pé ó fẹ́ bàjà kò pè mí lèmi náà bá yàn bọ́ta mi ìbẹ́ bọ́ta ẹ kankan jàǹbì kankan
but insecurity òun ló ń bá ẹjà nǹkan táwọn olóyìnbó máa ń pè ní inferiority complex. Bí wẹ́ ò bá ti dá o ti mọ̀ pa yóò lè fẹ́ràn ẹ kí ló dé tó wá lè tún wẹ̀ ṣe ìwọ yìí náà làjà kákàkiri ìwọ ló wá láti Angue ó padà síbí ó kúrò níbí ó lọ sí gbogbo ibi tó bá dé ló ti máa ń lèmú wọn pé wọn ò dá wà tún padà gbogbo ẹni tó ṣe é lànà pátá ló ti gibojú olóore ṣé o rò pé o lè threaten wọn to a point olórí burúkú ẹ̀dá nìkan ló máa bá débi tó bá dé ló máa lóun fẹ́ gbà ẹ́ padà àwọn tó gbà ẹ́ padà nítorí pé wọ́n sì fẹ́ rán ẹ níṣẹ́ kú ni torí ibi tó bá wọn náà dé pẹ̀lú ọ̀rọ̀ ẹnu mélòó la fẹ́ rò ṣóbì la fẹ́ rò ní àbẹ̀wò àbí wọ́n ní kí n bu ẹsẹ̀ yín àbí gbogbo iṣẹ́ ẹkú àbí Fọláṣadé owó okú tó fún mi fún Àbíkẹ́ mélòó la fẹ́ believe the same elos whatever tó pè yìí ló ti bọ́ta sọ pé ìwọ gangan ló ní ká lọ gba ẹ̀mí Àbíkẹ́ ẹ rò pé àgbàgbé àná ni ó ṣe jẹ́ pé ìwọ yìí ni everybody round rán níṣẹ́ ẹkú yìí ọmọ ọ̀dọ́ kú house girl kú ó ṣe jẹ́ pé ìwọ yìí ni rumor monger ìwọ lójú ẹ tó gbogbo bí láì kí n ṣó wìwì kí ló dé bó bá ní okun rẹ́ǹdì ni wọ́n á sọ fún ẹ gbogbo ẹ̀dá tí ò bá ti lè fi ọmọ ẹ̀ ṣe field marshal kó gbé sí ẹlẹ́gbẹ̀ẹ́ á jẹ́ pé wọ́n mọ̀ pé ṣẹ́kù yẹn ò tọ́ sáwọn ọmọ àwọn nítorí pé wọ́n ti mọ̀ pé àmọ̀rí ìbá àkú dànù lọ́rọ̀ ẹ wọ́n ṣe gbé fún ẹ ni wọ́n ṣe gbé fọ́mọ tán bí ọmọ wọn ò bá gbọ́ yóò bá ṣe gbogbo yìnbó ẹni tẹ́ ń bájà yìí kí ló ṣe fún ẹ ní o má bàjà kan sọ fáyé pé nǹkan ẹyọ kan báyìí òun ni ó ṣe fún ẹ kí ló dé ìwọ yìí ni ní gbogbo ọgbà èmi ò tẹ́ mọ̀ páwọn aláwòkú pọ̀ tó yìí ṣé bó bá wá kúkú wà nílé kó wá sọ fún ẹ wọ́n gbé lágbájá lọlé ṣé kíwọ voluntarily lọlé gbogbo ẹ̀dá tó yàn kúrò nílé tó dágbére fáwọn èèyàn tó ń wẹ̀ lókè òkun when they look at you online are you doing anything that is quite reputable dignifying that you can call pride of a woman? No, not to the people that was once there for you when you needed help. Ẹ̀dá máa ń sọ orun mẹ́ta tán máa ń sọ tíyàn máa ń ro inú èèyàn lárò jinlẹ̀ ìtìsí lára tó bá ń báyàn jà tí wà àti èèyàn tẹ́lẹ̀ tẹ́ bá jọ hate ẹni yìí gan pàápàá tẹ́ni tẹ́jọ́ ń bàjà tẹ́ sọ pé òun ò bàjà mọ́ ìwọ náà ò ṣe tún wà ẹ ṣe bíi ti kejì ẹ ò ṣe tún ṣe because ìjà tó ń jà ni pé ìwọ àti kejì ẹlẹ́jọ́ ń bàjà tẹ́lẹ̀ dójú kú òun ṣe máa sọ pé òun ò jà mọ́ ìwọ ṣe lọ bèrè ìdí tó sọ pé òun ò jà mọ́ yẹn kí ìwọ náà join ní ẹ kó lè ní peace láyé ẹ kó lè ṣe ìyá ọmọ ẹ kalẹ̀ ó ṣe jẹ́ pé bí ogun ẹnu ọ̀nà ikú ẹnu ọ̀nà kú kò fẹnu tọ́kú wò kò fẹnu tọ́kú wò kò fẹnu pọ́nkúlá òun ni wọ́n ṣàǹtì ẹ̀ sí. gbogbo ẹni tó máa sọ pé Àbíkẹ́ wá ọba yìí kò ṣe lọ ṣe kinní kan that is àwọn tó tún bú mi pàápàá gbogbo èèyàn tó máa sọ pé kò lọ bọ́ta ń sìn mo yẹ fún àwọn gọ́ngbà tó yá pé wo kò sí nǹkan tó ní kẹ́yìn náà má bọ́ta yẹn ẹ jọ kí ló dé lágbájá múra oníkìlò wọ̀ oníkìlò kò sí báwo nìyẹn ṣe kàn ẹ́ kò bá jọ orílẹ̀ ni mo ti ra fẹ́ǹdì mi báwo ló ṣe kàn yá ẹ̀ ṣáà áyún ẹ̀ ńgbà tẹ́mi wò kìrìkà ni ọ̀tọ̀ lẹ́ni tó wò kìrìkà ọ̀tọ̀ níwọ́ tó ní ráṣìsì how will take concern you. social media stunt àwọn Bobrisky náà gbogbo wọn ń bọ́ síbẹ̀ lórí kiri we just got a Bentley social media stunt èmi náà lè join wọn but how is that your own motherfucking headache rumor monger agent of Lucifer báwo ló ṣe kàn ẹ́ ẹ máa torí lágbájá fún yín ní owó ìjẹkújẹ Ọlọ́run jẹ́ kíyàn gbọ́gan ní òun lọ̀rọ̀ ọmọ náà pé ẹni àwífọbajó gbọ́ lọ̀rọ̀ ọmọ òun torí mo fà á létí sẹ́yìn ńgbà yẹn pé kíní yìí ọmọ yóò gbádùn o ó ní pé òun ò tiẹ̀ kò fẹ́ wàhálà ẹ̀ ni pé ó ti ń bá òun polówó nǹkan lòun ní kó bá òun polówó kò fọ́ọ̀tì ara ẹ̀ wá bá ẹ wo bí tí gbogbo ẹ̀ já sí kí ló dé kí ló fa hatred tó yìí tí ẹ ní tìjú tára òkò yín tì ọmọ abíire kọkọ kí n rí irú rìn báyìí kò tó búyàn kò tó pe lágbájá lọ́mọ ọ̀ràn kíran ìwọ bí rẹ pé ṣé ọmọ aníbì níran nìwọ pẹ̀lú èyí tí wọ́n ń ṣe yìí lágbájá yẹn gbà pọ́mọ ọ̀ràn kíran lòun bọ̀ ìwọ wá chẹ́ẹ̀kì ara ẹ wò pé ṣé wà tí wọ́n ń wù yìí ṣé ìwọ ọmọ tó ní ìran ni ó mà ṣe o
Oore níwọ̀n nílé ayé yìí mo sọ fáwọn èèyàn pé ẹ gbà pé oore níyàn èèyàn ló ní kàjù nílé ayé yìí. Oore ó níwọ̀n, oore ó níwọ̀n, mo tẹnu mọ́ gbà kan fún yín pé oore níwọ̀n. Ẹ gbọ́rọ̀ sí àbí kẹ́ni kan máa help lágbájá èmi kẹ̀. Ẹni tó bá ibi tó wò tèmi ò sí mi ń lọ fẹnu mi sí. Èyí tó bá máa affect mi mo lè fẹnu mi sí. Bọ̀ kí ló kàn mí? Oore níwọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ṣe oore náà. Ẹ wo nǹkan tẹ́ fi sú gbogbo wọn round. Oore ó níwọ̀n. Anyone tán bá tún ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí náà kíyàn tún ṣe with a caution ni because oore níwọ̀n. Ọ̀pọ̀lọpọ̀ àti fi gígùn ojú olóore ló pọ̀ jù ní orí social media yìí. Ó ti pọ̀ jù. Mi mọ́mọ́ ìyá wá bí o. Bí mọ́mọ́ ìyá gan bó ṣe wèrè máa ṣá sí kànga. Èmi ò ṣe oore tí ò ní thank you nínú, tí ò lọ́pẹ́ nínú. Èmi gan dùn aládùúrà náà bí mo wojú Ọlọ́run ní anyway. Ìyí tí débi tí mo fẹ́, mo bí Ọlọ́run kó túbọ̀ rán aláàánú sí mi ni. Aláàánú gidi tó máa ṣe mí lóore. Oore mélè gbàgbé, mo ń bí Ọlọ́run. Má dẹ̀ jẹ́ ń fi ibi sú láyé mi, má jẹ́ ń tigi bojú olóore mi láyé mi Ọlọ́run Elédùmarè. Má jẹ́ fi ibi sú olóore. Nǹkan burúkú ni kíyàn fi ibi sú olóore. Why so much jealousness and enviness? Why? Lágbájá ò níwèé, kò kàn ẹ́, kò béèrè ìwé títí ẹ fi join títí ẹ, kò ní mú ìwé títí ẹ wá kò ń fi lọ sí South Africa. Lágbájá lo visa ni, kò kàn ẹ́. Ìwọ tó lo visa, ṣó bẹ́gbẹ́ mu, kí lẹ́gbẹ́ ń ṣe tó ṣe rí. Nobody ló fẹ́ ṣe nǹkan kan spitefully, rumor monger. Ẹ̀yin abanijẹ́ tó máa sọ pé ẹjọ́ tẹ́ bá ti dẹ́kun àti banijẹ́ la ó bá ọ̀jẹ̀ kanlẹ̀. It's too obvious that you are pained with everything. Everything is too obvious. Gbogbo èèyàn tó bá ti ń struggle pé ẹni tó bá mọ̀, òun lòun náà fẹ́ mọ̀, ó fẹ́ gbà lọ́wọ́ ẹ, wọ́n fẹ́ dàbí mo ti dà ni. Tó bá dẹ̀ rí ẹ dàbí mo ti dà, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe kéńtà ẹ̀. It's because ohun yìí tẹ́ pé ẹni tí ọmọ yìí èèyàn mímọ̀ tó fi ń sọ̀rọ̀, ohun ẹ̀ kó dàbẹ̀. Ìwà lòun yí padà ló fi di ẹni tó wá jókòó jẹ́ báyìí lẹ́ni. Pé òun ò bẹ́ẹ̀ ṣe mọ́ fẹ́ tí òun sì kú ni. Then ìwọ náà yíwọ ẹ padà. Èèyàn ṣáà ní sọ pé ọmọ ẹni burú títí káàtì fẹ́ kùn pajẹ. Bọ́ ọmọ bá ti yí padà yàn fọwọ́ méjèèjì fàmọ́ra náà ni. Kí ló dé tí ìwọ náà yíwọ ẹ padà? Kò sí ẹni tó fẹ́ nínú ibi gbogbo àwọn tó ti lọ ń búyàn yìí. Tún wà ẹ ṣe. O ò níwà, o ò lẹ́wà. Abínibí gidi kan ò sí lára ẹ. Ìbínírun ò sí lára. Mi ìmọ́sọ̀ kí ló fẹ́ fi kó èèyàn jọ. Obìnrin sọ̀wànù. Olóhun ò lórí ìfẹ́. Kò yẹ pé kò kàn ní lórí ọkọ, kò ní lórí èèyàn gidi pàápàá. Ẹgbẹ́ àwọn ló máa ń ra wọn re, ẹgbẹ́ ara yín lẹ máa ríra yín he. Àwọn likely minds, likely nature, likely character bí titi ẹni, virtually everybody tó so mọ́ ẹ. Kí ló dé? Ẹni tí ẹ síkù yìí náà ó fi ẹ́ ń ṣe pé ọmọ ọsàn náà rán sí kinní kan ni wọ́n ṣe ń ti ẹ yìí. Ìwọ ló máa parọ́ lágbájá rún ẹ ń ṣe ẹkú. Pẹ̀lẹ́ o, akéde ẹkú ojú òjijì. Ìwọ yìí náà máa ń kéde ibi, ìwọ náà máa ń ránṣẹ́ ẹkú. Ìwọ ló máa ń parọ́ lágbájá rún ẹ. Ó ṣe jẹ́wọ́ nìkan náà ni wọ́n máa ń rán ní gbogbo ìgbà. Bọ́bá dẹ̀ rún ẹ̀wọ́ náà sọ pé o ò lọ mọ́. Ṣágídí wà bẹ́ẹ̀ ni. Bọ́bá fi ṣẹ́kú rán èèyàn máa sọ pé òkè mi ò jẹ́ ṣẹ́kú yẹn mú ẹ fi òun sílẹ̀ o. Ìwọ lórí gbogbo èèyàn ló mẹ́ni tó dá ló mẹ́ni tí ò dá gbogbo ọjọ́ ayé ẹ. Gbogbo ọjọ́ ayé ẹ ó wá ń ba yí ara ẹ jẹ́ òròpó ń ba yí àwọn èèyàn jẹ́. Dorcas dá kò dá, kò níwèé o, ó ti lọ sí Turkey, ó ti lọ rọ ọjà. Dorcas dá kò dá, ó lọ sí Nàìjíríà, òun náà tẹ Oyster card bí Àbíkẹ́ ni àbí. Àbíkẹ́ dá kò dá mi ò lè sọ yèlú tàbíkẹ́ ti tẹ̀. Láàrin oṣù 4. Àbíkẹ́ ò dẹ̀ dá. Àbíkẹ́ ṣe lọ Dubai ló ń lọ sí Turkey, bẹ́ẹ̀ ló ń lọ sí Nàìjíríà. Bẹ́ẹ̀ ló ń lọ Paris. Kò sí ìlú tàbíkẹ́ fẹ́ wọ̀ tàbíkẹ́ ò ní wọ̀. Kò dẹ̀ dá visa. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni mélòó la fẹ́ lò ní ayé tán fẹ́ so ní mọ́lẹ̀ lójú kan bí ẹlẹ́wọ̀n. Ẹni tó rí visa àti tó ń lo Oyster card tó wà illegal. Tọ́lọ́hun ò jẹ́ kó jẹ́ lẹ́wọ̀n. Ó lè lọ wo àwọn èèyàn ẹ̀, ó lè lọ wo bí, ó lè lọ wo ará, ó lè rìn síbi tó hùn. Ṣé ìgbésí ayé ò wá dájú ẹni tó wà ní ojú kan lọ táyé so mọ́lẹ̀ tí wọn ò jẹ́ kó mọ bí àrìnzí ayé ẹ̀. Táyé ń fi iṣẹ́ ẹkún àti iṣẹ́ ìbànújẹ́ rán káàkiri.
ṣé kò yẹ kí irú èèyàn bẹ́ẹ̀ náà gbàdúrà fẹ́lẹ́dẹ́ pé kán fóun náà ní visa káyé òun tiẹ̀ má bàjẹ́ bí rapture bá délé ní bó bá lóun kó gbogbo èèyàn lọ ìmí sì pé ojú kan ni wo gbogbo gbèsè ayé títí ẹ wà o ò rí visa tẹ̀ o ò rọ isa tẹ̀ o kàn dúró lójú kan bí omi adágún àwọn ọmọ tó bí sínú ìlú náà wọn ò yọjú sílùú bòmíì àwọn ọmọ tí wọn wá bí sí England àwọn ti fojú kan ìlú bòmíì wọ́n ti ṣeré lọ káàkiri kí wá ní àǹfààní pálípupa ibi tó forí ọmọ títí ẹ sọlẹ̀ sí wọn bẹ́gbẹ́ mu wọn lè ṣe kọ́tẹ́gbẹ́ wọn ṣe wọn lè ní Paris yálé ní kọ́kọ́ kọ̀ọ̀kan nu wọn lọ ìwọ dẹ̀ ní èébú gbogbo ayé tọ́ sí lẹ́nu ìwọ náà máa pè ló máa wá sọ sórí èlé sórí tọ̀hún rúmọ́ mọ́ngà aláyébàjẹ́ oníwòwò elébi ìwọ náà fi ṣe ẹ̀kún rán ìwọ yìí ni ní gbogbo gbà Ráfẹ́lì kò bómi rẹ́ kò bójò rẹ̀ ọdún tuntun tún dé ìbànújẹ́ àti òfò yìí náà ló tún fi wọnú ẹ̀ ó ṣépè títí èpè jẹ́ ẹ̀ ní gbogbo ọ̀nà rúmọ́ mọ́ngà èpè ẹ̀ padà sí ẹ lórí ó bèrè àgbákò ọ̀run fi lé ẹ lọ́wọ́ méjèèjì ó fẹsẹ̀ tẹ̀ ìjọ wo ni o fẹ́ ṣe kí ni lo fẹ́ mọ̀ pé ayé yìí bíntín ni kí dédé tó ń dùn ẹ̀ tó ń fi rẹ́dẹ̀ ìdíwọlé olórí burúkú ẹ̀yin rúmọ́ mọ́ngà kò ní kùlù fún yín ọ̀rọ̀ ṣí tí lèmi Àbíkẹ́ ń sọ ẹ̀yin láyé ẹ̀yin bàjẹ́ jù lẹ́ ẹ̀bẹ́gbẹ́ mu ẹni máa búyàn wàá jókòó dáadáa o kò tí èébú tuntun kankan mọ́ sórí ọ̀rọ̀ Àbíkẹ́ o repetition of same old one ó gbé píṣọ èèyàn kan jáde lánàá ẹni yẹn ti wà lórí ṣáàtì yìí ń sìn ó ti lé lọ́dún 6 tẹ́ ti ń bu kò jí sòrò ìyá yín rí ṣòro pàánà ló ṣẹ̀ṣọ́ píṣọ òun àtọkọ ẹ̀ yíbò ni kò rán ìyá ẹ̀ rárá ṣíkàdù àmọ́jọ́ tó bá wá fún ẹ lẹ́tọ̀ọ́ ẹ pé kò gba freedom tó bá ti wọ Nàìjíríà ló máa wo ẹ̀yìn ẹ̀ wò níwọ náà ní lè rìn ibi tọ̀gá ẹ̀ gbogbo ẹni tó ṣúlẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀ ìgbé ò léegun bọ́ ṣe máa ń sọ wọ́n nàfẹ́ ni tó bá tẹ̀ ó máa tiro ni wàá máa wọ ẹ̀yìn ẹ̀ wò balẹ̀ jẹ́ dáadáa rúnlẹ̀ tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ àmọ́ jọ́kanjọ́kan ìsáídà kó lọ illegally àbí legally bó bá máa lọ síbi tán forí ẹ̀ sọlẹ̀ sí ọ̀rọ̀ gbésí ayé ò ní yàtọ̀ sí títọ̀ ga yín bẹ̀ yẹn tó lọ́bẹ̀ tó dẹni tí wọ́n so mọ́nú yàrá kan tí ò lè bọ́ta tí ò lè lọ yọjú wàrà kò lè yọjú ẹbí kò lè lọ sílé torí pé ó ti balẹ̀ jẹ́ mo máa ń sọ fáwọn èèyàn mo mọ lágbájá mo mọ tàmẹ̀dù dẹ́ẹ̀dẹ́ mìíràn ọ ni ọ̀rọ̀ èkó wọ́n á fìyẹ̀ jẹ́ pẹ̀lú pálí pupa with anything kó tó ṣe ẹlẹ̀ wọ́n á ti fìyà jẹ́ gan tèmi Àbíkẹ́ ò bá ṣọmọ ilé níyàn mi níwà bí ti wà yìí ẹ̀rí pé kò máa ń spread rúmù ẹnu yín ni èmi ò mi ń wá báyàn pé mo fẹ́ debunk ẹ̀yin lẹ ní ẹ̀dẹ̀ kí yín ẹ̀yin lẹ ní ẹ̀dẹ̀ kí wọ́n lé o bẹ́ẹ̀ bá sunkún ya yín tọ́kẹ́ fún káṣífù lójú yín ṣẹ́yìn dé mi dúró ni èmi ń jayé orí mi pẹ̀lú pace mi at my own pace ni mo fi ń rò ni mo fi ń jayé orí mi me need validation from anybody rumor monger ìwọ ni ìgbésí ayé ẹ bàjẹ́ ìwọ láyé gbéṣẹ́ ẹkú ayé bànújẹ́ lé lọ́wọ́ ìwọ ni tó pé ìṣẹ́kù yẹn bá ti fẹ́ expire àwọn tó láyé tó ń rì ní ẹ̀mọ́ ẹ ní ọwọ́ kí ló bàyàn nú jẹ́ tó lè inú ọdún tuntun this is just the month of February nǹkan tó fi ṣe ọdún tuntun ìbànújẹ́ ni ẹnu ló pa ẹ́ ó lè jẹ́ bí tó fojú sí gan ọ̀nà ògbàbẹ̀ ó lè jáwọn ìyá ẹ̀ tó ń gbéṣẹ́ ẹkú yìí fún ẹ náà ni wọ́n tún gbélé ẹ lọ́wọ́ bó bá jẹ́ pọ́mọ tí wọ́n làgbá kò ṣẹlẹ̀ sí ẹnu lásán la gbọ́ kún ìní máa ṣe gbá kún ìní máa ṣàwo èyí tó má bá kún ìní tó ń rán pẹ̀lú ọ̀rọ̀ àárí kò má rí tí gbogbo ẹ̀yin aráàlú ló bá rí taráàlú rò ẹ̀yin mà kọ́ ní first class citizen ẹ̀ máa ń ṣe funfun problem yín ló mà kéré jù nú gbogbo problem wọn máa rán ìyá yín rárá àmọ̀rí yín ò bá kú dànù nínú ìlú yìí tó bá jẹ́ àwọn ọmọ funfun ní rádaràda tẹ̀ ń ṣe yìí ibẹ̀ lẹ ti máa mọ̀ pé yes ẹ̀yin first class citizen by blood gene ni mo mean now not the colour of ìwé paper wèrè tó gbélé yín lọ́wọ́ yẹn tẹ́ bá débẹ̀ yín Naija tẹ́ adopt ẹ yàtọ̀ sí àwọn funfun wọn gangan àwọn náà dá wọn mọ̀ crisis wọn tí bá wọn sọ tí ẹ àwa jẹ́ titi yín gbogbo nǹkan tí wọ́n fi ń console ẹ gbogbo ọjọ́ ayé ẹ ni pé queen nìkan jọ o ṣé queen yẹn ti wá bá ẹ ń sìn wọ́n ti mọ ẹni tó wá bá ẹ wọ́n ti bẹ́ẹ̀ ti mọ́lé wọ́n ti mọ̀ bóyá ìyá ẹ̀ wà nílùú yìí wọ́n ń ràn ìyá ẹ̀ wọ́n mọ orú ẹ̀ rí àwọn house of parliament lásán wọ́n ti stare at your problem ọlọ́pàá gan ti ṣe àìsùn torí títí ẹ story
ò bá rẹ́ni bẹ́ẹ̀ sọ tòótọ́ ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀ ìbàdà ìyá ẹ̀ gan tó ń tiẹ̀ lókè òun gan sàsálà fẹ́mi ẹ̀ ó jẹ́ tí wá sí London fòròfòrò orí bó ṣe relocate lójijì sí Turkey ṣebí tẹ́lẹ̀ á ti fò á ti ṣe fídíò pẹ̀lú Sọjí òun lòun wọlé yìí òun lòun tún ti dé yìí ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ni á ti wọlé bí òjú kó lọ máa fọ́nbù lótẹ́ẹ̀lì nídàájí ọ̀nà ń bẹ̀ yẹn Holyfield bí kí náà ń pè bẹ̀ yẹn ẹjọ́ torí Ọlọ́run Holyfield àbí kí náà mọ̀ ń pè bẹ̀ yẹn ìdajì ọ̀nà àti lọ́bẹ̀ àti dọ́gbọ́n sáré ṣe ṣáàtì lótẹ́ẹ̀lì òun kò jẹ́ rìnrìn kùnrin gbogbo owó tó bá ń bá tèèyàn jẹ́ wẹ̀yìn ẹ̀wò ló máa ń tẹ̀lé tó bá fẹ́ gbọ́ wẹ̀yìn ẹ̀wò ìyẹn ogún ọdún ó máa wà steaming hot gbogbo àwọn tó bá tí wọ́n jẹ́ náà ní Nàìjíríà lè ní tó dọ́gbọ́n kílé mi àtàwọn ìyá tó ń gbé mọ́ra tó ti fẹ́nu bá tí wọ́n jẹ́ nígbà táwọn àwọn olórí burúkú tó ń tiẹ̀ rúmọ́ mọ́ngà tó wá tí wọ́n á ń sà wọ́n lẹ́nì àwọn náà má wo ẹ̀rín yẹn rárá èèyàn máa ń báyàn rẹ́rìn kó dẹ̀ tọ́jú yín ogún ọdún fún yàn ìyá ẹ̀ wẹ̀yìn ẹ̀ wò ògbójọ́ tó bá yá kò bá jẹ́ ogún ọdún ni ẹlòmíà máa chájì díẹ̀ wẹ̀yìn ẹ̀ wò lawless country lẹ́pẹ́ Nàìjíríà ìlú yìí náà tó ti ń dá ìdákúdálẹ̀ ọmọ o bá fẹ́ràn rẹ̀ tó o bẹ̀rù orí rẹ̀ tó fẹ́ ṣe ìyá àwọn ọmọ ẹ̀ orí mi ẹlẹ́dàá mi ju èmi Àbíkẹ́ má jẹ́ káyé fi ṣe ẹkún ràn mí ìwọ yìí ni everywhere jàfojo fìjàbí gbèjàmílà àbíbò o. ẹ̀yin lẹ́mẹ̀ẹ́ni tán gbé lọ at the end of the day gbogbo yín ẹ máa pawọ́pọ̀ léèyàn kan lórí kí lẹ mú bọ̀ nínú gbogbo chat ṣé ẹ ti lọ pàdé ẹ̀ ń lù yẹn ní meet and greet ṣé ẹ ti lọ nà ni ṣé ẹ ti pọ́ mọ́fìsì kan má fún ni ṣé kò jẹun láàárọ̀ yìí torí nǹkan tẹ̀ ṣe fún lánàá kò ní wọṣọ kò ní ṣáná sí mọ́tò ẹ̀ ó ṣẹ̀ ń ṣáná sí mọ́tò tá à ń rin ni ẹ̀yin lẹ́rìn ìdìjú láyé tó bá níta ló pòfo jù búlì ló pòfo jù because the only thing tẹ́ ń ṣe within the confinement inú wọn bá yàrá yín ibi tẹ́ ti máa ń ṣorí burúkú yín ní kọ́nà tẹ́ pé tí wọn náà bá ṣe ṣetán tó bá bọ́ta ó máa wẹ̀yìn fòrò kí wá láǹfààní ọ̀rọ̀ yín dàbí ẹni tó ṣiṣẹ́ kokéènì ni tó bá ráwọn ọlọ́pàá á máa gbọ̀n kí ló wá ń ṣe fún kí lọ́run ẹ̀ ń ṣe ẹkú fún tó fi ń yangàn kí ni iṣẹ́ ẹkú yẹn ń dùn mọ́ ẹ fún kí ló dé ó ráyè mo ṣe fàyè mo ní fọwọ́ ara mi lọ wàhálà ò ní jókòó kí lọ fọwọ́ ara mi fi ṣe gàngàn lọ́fà wàhálà ò ní jókòó wèrè lóṣòro bá dòwò pọ̀ jù lórí ọ̀rọ̀ Facebook yìí ẹnikẹ́ni tẹ́ bá ti ní pẹ̀ extremist ẹ má bá ní nǹkan kan pọ̀ ẹ má jẹ́ ọba yín ṣe nǹkan kan ẹ má ṣàánú wọn tó bá wà nù ṣòro extremist always ẹ rọra máa wò látọ̀ nǹkan báyìí because ẹ mọ̀gbà tí nǹkan wọn tún máa yí sí wọn lórí pàrà extremist nìkan ló máa gbàgbé ẹni tó fún lóúnjẹ ńjọ́ tẹ́bi ń pa kò jẹ́ lówó ó kàn fún ẹ lóúnjẹ ni because ó pọ̀ lọ́wọ́ ẹ ó dẹ̀ ronú kanlẹ̀ as a philanthropist pé tóun bá ní kóun fọ́ mẹ́wàá jẹun kébi dẹ̀ máa pawọ́ kò make sense ó ní ó da ọmọ ìyá mi jẹ́ ká pín sí méjì jẹ́ kémi mú 60 ìwọ mú 40 lọ́nà ò dẹ̀ ṣiṣẹ́ ó kàn ṣàánú ẹni tó bá wá di kàráǹgídá ṣerú èèyàn báyìí ló yẹ kán bá ẹ̀ ń di ẹ̀ ó ṣe wọlá àjọ kan gbogbo nǹkan láyé èèyàn máa ń wọlá àjọ kan ni gbogbo ọ̀rọ̀ tó ń pa kò shake anybody láàárín àwọn aṣiwèrè ẹ̀dá bíi títí ẹ blackmailer òun ló ti jẹ àárín àwọn ọlọ́gbọ́n gbogbo yín kò dàbí aṣiwèrè tí ẹ jẹ́ náà ní sí wa ẹ sọ fún mi kí ló dé kí ló le tó yìí ẹni tí ò ṣẹ̀yìn tí ò ròyìn ó ṣe bẹ́ẹ̀ títí tí ó dé lẹ́lẹ́yà àwọn ọmọ ní múvì náà wọ́n tún ti wá mú àwọn yẹn náà tún gbèrò yẹn wọ́n fi fọ́tò ẹ̀wọ̀n ra wọn kò síbi tó lè dé tó ti lè gba yìí mọ́ láyé àbíkẹ́ lè ní àbíkẹ́ lọ́la ṣàbíkẹ́ jí sòro ni àbíkẹ́ fọ́dún méjì ṣàbíkẹ́ jí sòro kọ̀rọ̀ kó sàn lára ọmọ ìyá ajá àbíkẹ́ ó kàn sanra sí ó fi gbogbo ọmọ ìbóbìnrin ni àjẹ́dí púpọ̀ àbíkẹ́ lè ní àbíkẹ́ lọ́la ó tún ṣí kúrò lórí àbíkẹ́ wọ́n tún gbé ẹ ó rò pé bó padà sórí àbíkẹ́ 100 years bí expired case nìyẹn níwọ̀n tó ń treat yín náà ó máa tó rẹ̀ ó ti treat tọ̀gá yín overall bully yín náà bẹ́ẹ̀ ó rẹ̀ náà ni ọ̀gá yín jẹ bójú bá jẹ ẹnu máa ń tì ọ̀gá yín jẹ lọ́wọ́ ẹ̀ ìwọ ọmọọṣẹ́ jẹ lọ́wọ́ ẹ̀
ọ̀hún lẹ jẹ́ ọ̀hún tí ò bàbá níyàn jẹ ọ̀hún ló máa ń ṣèdájọ́ àdàbí fúnyàn ẹ jẹ́ ká máa wò yòókù bí ọ̀hún ni bí ọ̀hún kọ́ time will tell gbogbo ẹnikẹ́ni tá a dáṣọ ró nígbà tó wà ń wòwò tó ní aṣọ ara wa lòun fẹ́ ti sísọ́ọ̀sì bọ̀ irú wọn máa ń rìn wòwò dọjọ́ kú ni torí tó yẹ pé gígé ló bá aṣọ ara èmi ni mi ò ní dàbò ẹ̀ ńgbà tí wọ́n rìn wòwò àti ìrìn wòwò ẹ tún ṣìkò nǹkan àbẹ́ méjì sí káwáwẹ̀ tó máa dáṣọ rú ẹ̀ gbogbo èèyàn tó dẹ̀ dúró ti èèyàn tó bá ti ń spread rumor náà gbogbo ọjọ́ táwọn náà bá ti ń ṣe nǹkan re ayé máa ń fẹnu bàrà wọ́rú wọn jẹ́ tọmọtọmọ tẹbí tará ti di gbogbo ìdílé wọn ni ẹ lọ wá prógráàmù gidi prógráàmù pọ̀ àmọ́ ò lè kí prógráàmù bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ rebranding ni ẹ kò lè hit kò lè penetrate any entertainment industry mọ́ ìwọ balẹ̀ jẹ́ jù ó balẹ̀ jẹ́ nílé ó balẹ̀ jẹ́ lóko ìyẹn ogún ọdún àwọn Yorùbá sọ pé ó ń gbóná lẹ́lẹ́lẹ́ àwọn tó ju ọmọ tó ń bá wí lọ́wọ́lọ́wọ́ ìlọ ó ti bú wọn tó tó ẹbí ní ọmọ àwọn tó ti jẹpo tó ti játa wọn àwọn tí wọ́n lè rẹ́kànra gbogbo ìdílé ẹ̀ pàjẹ́ ó ti fẹnu ṣáta wọn tí wà ní ilé tó wá ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ilé ló kéré jù náà gbogbo ẹni tó ṣe ẹ́ lóore pátápátá àwọn ló ti gibọ̀ lójú wà máa ṣe bí alára ẹ bá mi gé kíní ẹ bá mi crop ẹ crop ẹ and at the end of the day àwọn tó crop ńjọ́ sí tó gbé wọn sórí iṣẹ́ àti ẹ náà gbogbo ẹ kí ló ṣẹlẹ̀ sí wọn kí ló lè ṣe fún wọn yàtọ̀ sí ẹnu yẹn àwọn èèyàn wa bá sí bí àbí síwí àbí kú àbí kíní kan olè aṣẹ́wó olóbò rírùn àbí kíní kan olè bẹ́gibẹ́gi olè wọ́n ní ìyẹ́ kan ló ní ṣọ́ọ̀bù wọ́n ní kíní kan ló fún ṣọ́ọ̀bù wọ́n ló jalè ní wọ́n ló lọ́dọ́ gbá ó lọ́dọ́ àwo ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ pọ̀ lẹ́yìn ìyẹn kọ́ kí ló jáde ń di ẹ̀ ṣé kọ́nu yín ti stop àbíkú ẹ ti stop àbí síwín láti má ṣe títí ẹ̀ ẹ̀yin gangan lẹ̀ ń síwín lẹ̀ ń kú lẹ̀ ń jí ẹ̀yin gangan lẹ̀ ní kíni ẹ wo bí tá à ń wò lánàá gbogbo wa la mọ̀ pé inú Into Trafford Center ni ó ti pọ̀ jù ó ti wọ̀n jù ó yàtọ̀ ló wá ń ṣí èrè wèrè ń pèyàn ní wèrè lọ̀rọ̀ yín báyìí sìn ta ni ò bá wá ranjú bí ò bá ṣe wèrè Ọlọ́run má jẹ́ kí wèrè bọ̀yàn lọ́wọ́ Ọlọ́run má jẹ́ kí wèrè bọ̀yàn lọ́wọ́ má jẹ́ ká mọ wèrè má jẹ́ ká dòwò pọ̀ mọ́ wèrè lọ́rọ̀ ẹ̀yin tó kù ọ̀rọ̀ yín ò tà it is only cheapening you guys by the day ó ń cheapen yín gan ó ń ridicule yín big time kò séyàn kankan nu yín bó ṣe wà yẹn tẹ ní láárí àbí tẹ níyì lọ́wọ́ anybody gbogbo yín àtàgbà yín àtọmọdé yín àti wèrè tó ń pè àwọn èèyàn ń wò yín láwò sunkún ẹ̀yin rúmọ́ mọ́ngà ẹ̀yin wá ń wora yín láwò rẹ́rìn ó mà ṣe fọ́mọ tí ń jẹ́rú o èmi Àbíkẹ́ sọ tèmi Awíkoko lójú ọlọ́rọ̀ kọ́lọ́rọ̀ gbọ́ ni bọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí nǹkan kan tí yàrá ya bàbá ńlá kó bá bá ọmọ ọlọ́rọ̀ ó fàbẹ̀kẹ́ jagaba ń ṣe mo wí yìí ń tún wí mi bó bá tún díjọ́ mi ẹ̀yin rúmọ́ mọ́ngà nẹ́ni ẹ lọ máa ponder on it that what do you gain from blackmailing people, from spreading propaganda? What do you gain from spreading rumors, false allegations against people? It is only you that cannot afford to stay by your integrity that is the loser. Ẹni tó bá lè sọ tòótọ́ tó mọ̀ pé tí n bá sọ tòótọ́ kí náà máa ṣe fún mi òun nìkan làwa mọ̀ lẹ́yìn ọ̀gidi torí pé bó bá sọ tòótọ́ náà bíbú náà ni wọ́n á bu ẹ̀ wọ́n á sì dákẹ́ mi ìṣe wá kúkú sọ tòótọ́ ju pé kí n parọ́ kó gbé ni níyì àmọ́ kí n disappoint ara mi nínú lọ. Don't you feel like a loser inside you? Lẹ́yìn táwọn èèyàn bá èlé ẹ tán kó dẹ̀ pé ẹ mò ń bàjẹ́ ẹni tó dẹ̀ bàjẹ́ ó túbọ̀ tàjọ́ kejì ó look pretty gbogbo ọ̀nà ló fi wà prestigious jù ẹ lọ ṣojú òwà tiẹ̀ ṣojú òun tiẹ̀ ẹni tó ń bú yẹn kó bá ti bú tọ́ yàtọ̀ sẹ́yìn aṣèrè ẹ̀yin rúmọ́ mọ́ngà àwọn èèyàn gidi mọ̀ pé òun ló dáṣọ sí ẹ lọ́rùn gbà tó ń rí wòwò òun ló fún ẹ lóúnjẹ pé tí ò bá ń ṣe àwọn gúrùpù wọ̀nyí ta ni wọ àbí wọ kọ́ lánàá ó mà ṣe o ó mà tán lára ọmọ ẹni tí lára ọmọ tó ń jẹ́rú o wá ń ṣe bí alára
ò ń ṣe bíi Van Damme wọ́n á ṣe bí ẹni pé wọ́n nìkan ni kí ló lè tó yẹn ìwọ ni gbogbo èèyàn mú anyway ní nǹkan tí mo fẹ́ bá ẹ sọ èmi máa fi ẹ́ lẹ̀ because àwọn ọmọ tèmi ti dé ẹ jọ̀wọ́ ẹ fẹ́ mi níṣó o èmi ò fẹ́ kó máa wà bọ́rìn lórí ọ̀rọ̀ ayé mi o wèrè àwọn máa fi máa mógùn ẹ̀ sí náà ni pé kógùn ẹ̀ máa pọ̀ sí i ògùn ẹ̀ máa fi wà increased ni ó mà ṣe o ẹ̀yin tèmi èmi ń lọ báyìí o àwọn tèmi wọn ò ní pẹ́ dé ọ̀rọ̀ lórí àwọn rúmọ́ mọ́ngà ibi tá a máa bá yín hàǹgì ẹ̀ sí rè ní èní yìí gbogbo ẹni tó ń pè kiri sórí show lórí ẹni tó ṣe ẹni tí ò ṣe tẹ́ pé wọ́n ní number one tó máa kọ́ báyé ṣe máa antagonize ẹ̀ ń gbogbo ọjọ́ ayé ẹ̀ nìyẹn àwọn tó ṣe àjèjì alọ́nilọ́wọ́ gbà wọ́n lọ ẹ lọ́wọ́ gba ògo ẹ wọ́n á fẹnu parawọ gbogbo nǹkan tó bá tara ẹ jáde ní ọmọ ìjọ tẹ̀yin náà bá gbégbèsè oríire ẹ̀yin rúmọ́ mọ́ngà ayé afẹnu parawọ yín tọmọtọmọ tẹ ẹ bá mọ̀ pé irú nǹkan tẹ ẹ ń ṣe lẹ́dẹ̀ẹ́yàn láyín rè ẹ bá má ṣe strangers will come from strange land from strange places to destroy your glory and that of your children whatever it is that you do to people is what will be accorded to your children and that of your next generation títí lórí ìran kẹwàá whether you like it or not ní tèmi Àbíkẹ́ rere lèmi máa ṣe àwa sì máa panupọ̀ láti máa sọ pé no to cyberbullying ni we stand together strongly to say no to rumor mongers no to cyberbullying no to every form of threat no to every form of defamation of character to those of you that will label Àbíkẹ́ no Àbíkẹ́ only responded back to your bullying you don't take that for bullying. I responded to what you did to me, not me attacking anybody in any form first. Okay? So, I leave you to your misfortune. Thank you so very much, everybody, for joining me. I love you guys so very much. Continue to raise the flag to say no to cyberbullying. In one love we stand, in one love we'll continue to progress on the social media. To all the youth on board, God bless you. I wish you all a pleasant week, one full of blessings. You know, immeasurable blessings by the special grace of God. And to Dorcas Kemi Adeyinka, we wish you a happy birthday once more. Enjoy your day, my darling Abeke. Abeke mi to sumptuous. Olú ọmọ ní ò ní ṣìnà. Ò ní jẹ́ olórí burúkú ọmọ. Ò ní ṣìgbé ẹsẹ̀ gbé. Ò ní bá àwọn olórí burúkú dòwò pọ̀. Tó bá ti dé àwọn sọ pé èmi Abeke mi ò máa ní bó lórí burúkú dòwò pọ̀ ó wẹ̀ tàbí ó wẹ̀. Wọ́n wẹ̀ ó wọ́n wẹ̀ tàbí wẹ̀ wọ́n bá ń bú ẹ kó ṣẹ̀ṣẹ̀ gbọ́n bí aláyìí gbọ́ jọ̀wọ́ jẹ́ kán bú ẹ jù bẹ́ẹ̀ lọ gẹ̀rẹ́gẹ́ wọ́n wẹ̀ ó ṣàmọ̀pájọ tún lọ Dubai ní àwa ní oyster card tó gba ìburúkú níṣẹ́ lẹ́wọ̀n ayé ò ní dé wa mọ́lẹ̀ lójú kan wọn ò ní gbà ṣe wa ṣe lọ́wọ́ wa kò ní di pé àwọn ọmọ wa ti ṣá málámálá wọn ò ní dọmọ lọ́mọ ayé ò ní tẹ̀ wọ́n lọ́dà tí ò kì í ṣe tiwọn wọn ò ní pa kádàrá wọn dà wọn ò ní fi ṣẹ́kún rán wa wọn ò ní fi rán àwọn ọmọ wa láṣẹ Èdùmàrè pẹ̀lú gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re mi náà bó ṣe máa rí fún gbogbo wa ní àdúrà wa gbà ọ̀run á súre fún wa ibi tó bá ti ń ṣépò ọ̀run á dá padà sí wọn lórí tọmọtọmọ ọdún yìí sẹ́ẹ̀. It is our own year of peace of Ìfọ̀kànbalẹ̀ lágbára Ọlọ́run bẹ́ẹ̀ ló ṣe máa rí. I love you guys so very much. Enjoy the rest of your day and I will see you guys later if possible. Thank you. One love. Bye bye now.